mo máa tún kí wá káàbọ̀ sínú ìròyìn tòní lábala lérèfé tá a mọ́ gbà yọjú náà làgbà yọjú ibo la yọjú sí lọ́dọ̀ àwọn delegation míì tọ́nà wá láti Amẹ́ríkà. Mo ní àyẹ̀bọ̀n kan ṣẹ̀ lọ ni wọ́n náà míì tún ti dé kí náà tún wá ṣe wọ́n ní wọ́n wá mójú ajé kò ní sọ̀mù ni ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn ṣe ìṣe wípé àwọn ti federal government version tí wọ́n ló tún wáyé àwọn sá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Trump ràn wọ́n náà wá sọ wọ́n náà fúnra àwọn làwọn lérò bẹ́ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti ń fa họ́wọ́hù láàrin ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì tá a ti ń retí pé kí Trump wá o kó pa àwọn ọmọ ológun wá o tí àwọn délégéètì eléyìí sọ báyìí pàápàá jùlọ ẹni tí ó kó wọn wá àti ń sọ̀rọ̀ ju inú abala kìíní láti gbọ́ ó dá ẹjẹ́ àṣẹ atótónu díẹ̀ lé lórí tá a bá dé inú àkójọpọ̀ ròyìn á sì ohun wọn sókè ẹgbọ̀n tán sọ níbi tán ti sọ wípé àwọn ò fọwọ́ sí àwọn ò sì ní fẹsẹ̀ sí pé kí Trump kó àwọn ọmọ ogun wá pé ká tutù ẹ̀ dànù ká mọ́ ru ọkàn lọ bẹ̀rùn náà mùsùlùmí kan náà bá kóra wọn jáde nílẹ̀ Haúsá náà bá bẹ̀rẹ̀ sí fi ara wọn pa wẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní owó tán buwọ́lù lánàá wọ́n ní àwọn ò faramọ́ pé kò yẹ kí àwọn olórí mùsùlùmí mọ́ wo àwọn ìjọba níran àti pé kò yẹ kí ìjọba kan bu ọwọ́ lurú owó yẹn pé ó ti pọ̀ jù fún Kristẹni táwọn ń kọ́ ẹ̀jẹ̀ àtẹ̀wájú bá kúlẹ̀kúlẹ̀ inú àkójọpọ̀ ròyìn. nígbà yẹn wá já sáré dé Borno lọ́dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà láyà sí wọ́n fẹ́ fi hàn wá bí wọ́n ṣe detonate àwọn àdó olóró tí àwọn ará bíi mọ́ dẹ sí ojú títì ẹ̀rí bó ṣe dún gbàmù ní ìsìn ṣùgbọ́n while we are watching it èmi náà ṣèbò ẹjẹ́ ń ṣe narration tí mo fẹ́ sílẹ̀ lórí nípa update tí mo fẹ́ fún yín wípé wọ́n dáná sun wọ́n dáná yá wọ́n dáná sábẹ́ àwọn ISWAP ní àná on the 21 wọ́n pa wọ́n pa àyà 17 náà panu wọn àti ẹ̀rù pa ní ìrókù kankan nù wọn ní àrí gbogbo tán gbà lọ́wọ́ wọn àrókù wọn o á fi hàn inú àkójọpọ̀ ròyìn ẹni kí ló tẹ́tà ló ń bí ẹjẹ́ aṣọ ogun ẹ̀dínú àkójọpọ̀ ròyìn torí ọ̀rọ̀ pọ̀ ń bẹ wọn lọ́rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ ó tiẹ̀ jẹ́ wípé wọ́n láwọn òye kan wọn àwọn negotiator wọn náà sì ń pariwo wọn ń fapá jánu wípé ẹ mọ́ ju àdó olóró lu àwọn ọmọ àwọn mọ́ àwọn Fúlàní lẹ́ ń pa mo ní kí ni ti Fúlàní ṣe jẹ́ sí àwọn agbésùmọ̀mí ẹ wò bọ́n ṣe donate ẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ adénú àkójọpọ̀ ròyìn ìbẹ̀lẹ̀ ti bá ọ̀kan ọ̀jọ̀kan ròyìn nípa bí wọ́n ṣe pa wọ́n fi hàn wá bọ́n ṣe ń dáná yá wọn àpàpàrókù wọn àti gbogbo nǹkan gbà lọ́wọ́ wọn. ẹ jẹ́ wá sáré dé airport níbi tí àwọn èrò kójọpọ̀ sí àwọn tó ń sá fún tráfíkì tó ń sá fún báńdíìtì lójú pópónà wọ́n ní aeroplane lóníkálukú rè wọ̀ ní ìsìn wọ́n bá tún dé airport lèrò bá tún pọ̀ disappointment ó ń yí lura wọn. See crowd. See. And now let me show you the VIP. Let me show you guys the VIP session. VIP is full. bẹ́ẹ̀ nínú gbogbo ẹ̀ náà tún ti wá ń fi ẹ̀sùn kan earpiece wípé wọ́n ń ṣe àwọn bó ṣe wù wọ́n ní earpiece dá táìmù fáwọn 3:15 p.m. wọ́n ní ṣùgbọ́n kò dé until 8 p.m. nígbà tó tún dé tó tún sọ di 10 p.m. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó sàpà ojú ẹ̀ dé 2 a.m. lóru ẹjẹ́ àgbọ́ lẹ́nu kan náà àwọn arábìnrin tó ń fẹjọ́ earpiece sùn wá èmi náà ń gbọ́rọ̀ lóríṣiríṣi nípa earpiece lẹ́nu ọjọ́ mẹ́ta àti international àti local wọ́n ní wọ́n behave dáadáa rárá. Supposed to be in Benin right now for a wedding. See, I'm all glammed up. We decided to book 11:20 a.m. flights. So we'll do our makeup and everything from Lagos and it will be very fast. I mean, this is our peak period. Tell me why we got to the airport. She went in and then they checked her in and gave her a boarding pass. She booked the tickets, booked for both of us at the same time. She didn't book it separately. And I went to park because I was going to park my car at the airport, and then when we're coming back tomorrow or next, I'll just pick up my car from the airport and I don't have to wait for a cab. Tell me why I got there. At first, they said, oh, you are late. This was an hour, 10 minutes to the flight. And I'm like, ow. So we got there and they didn't want to open for us. Let me make this very fast because I'm really pissed. I'm just trying to maintain. And they said, we're late. I said, no, I am not late. 45 minutes. They sent a reminder yesterday to remind us of our flight. And they said we should be there 45 minutes before the flight. And then I said, okay, we should go in. We got there and I wanted to check in after my friend. I just checked in and gotten a boarding pass. And they said, oh, did we not get an email? The aircraft was downgraded. I wish I didn't speak that time. That some persons have been rescheduled for tomorrow, 11:20. I said, I did not get any email. My friend, we came together because they do me like movie. She just checked in and collected her boarding pass. I only went to park. And these people said,
there was no space again. They sold that ticket. There's nothing they can tell me. Because when they started like lying and saying that, they sent an email. I said I did not get an email. If you wanted to reschedule my flight, you would have sent me an email. You would not send me that email to remind me of my flight for this morning, last night. And the person we booked together just checked in. Max 5 minutes. They now saw that they couldn't lie again and they started begging us. They are sorry. lọ́rọ̀ kan wọ́n sá disappoint wọn peak time wọn náà wà èé oríṣiríṣi àwọn èèyàn náà ń lọ pẹ̀lú aeroplane kò sẹ́ni tó fẹ́ wọ mọ́tò mọ́ ìwọ tó o bá ń plan travel jọ tètè mọ bóyá 2 days before the flight ọjọ́ méjì ni kò ti wà ń bẹ̀. ó dá níbẹ̀ ẹja tẹ̀síwájú ẹja dọ́dọ̀ arákùnrin kan dẹ́rẹ́bà ọkọ̀ àjàgbé tí ń gbé gáàsì lọ ni ó ní sàdédé lójú ń pòyì ló ń tẹ bírèkì ní òmù mọ́ ó ń gbìyànjú títí ó ń tẹ́ ó ní bírèkì òmù o àfi bóun ṣe yíwọ́ sínú igbó lọkọ̀ bá dànù gáàsì bá bẹ́ atẹ́gùn bá gbé gáàsì lọ ọ̀gbẹ́ni bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwa náà bá dúpẹ́ ṣùgbọ́n ó tún wá fẹ́ ṣe mistake mi ìwọ tó rí yọ torí kó yọ nínú irú ìjàmbá yìí tó tún wá ń fi fóònù rìkọ́ọ̀dù tó tún súnmọ́ ibi tí gáàsì wà ẹ̀wù tó ti gbàgbé wípé gáàsì fóònù ọwọ́ gan lè múná gáàsì sì rèé inú atẹ́gùn ní bá ṣiṣẹ́ kò dàbí petrol iná petrol náà burú ṣùgbọ́n òróró tó bá dàálẹ̀ látara bẹntiróòlù ní iná bẹntiróòlù wọn ṣe gbùà ní mọ́ tẹ̀lé ṣùgbọ́n gáàsì atẹ́gùn ní bá ṣiṣẹ́ irú eléyìí tí ń fọ́n sátẹ́gùn ní ìsìn ó ti lè dé ẹ̀rí bó ti súnmọ́ mọ́tò yẹn pátápátá ó lè dé ibi tó wà tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ mẹ́rin ní ìsìn ó bá lọ nìyẹn. aṣáàdúpẹ́ pé òyìnbó ẹjẹ́ àpò mẹ́jà dé mechanic village kan ẹ̀yin onímọ́tò tẹ́ ẹ mọ́ gbé mọ́tò lọ sọ́dọ̀ mechanic ẹ mọ́ mú kí yín lẹ̀ mọ́ o ẹ wá wo adúrú bẹ́ǹsì tán mú kí ẹ lẹ̀ fún kan nú àwọn tirẹ̀ní ó sì lọ́ọ́ fi bẹ́ǹsì ó lọ́ọ́ fi l'accident ó wá ń bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ sọnù. Some certain things so huge it's very bad now. You don't know better than that day where imagine just look at the damage. àwọn ọmọ ẹgbẹ́ Super Eagles agbábọ́ọ̀lù Nàìjíríà lẹ̀ ń wò yẹn ní Morocco níbi tó ti ń dárayá de táìmù tó máa gbá bọ́ọ̀lù pé kàn mọ́ sùn para àwọn kàn mọ́ ná gẹ̀rẹ̀ kàn mọ́ dàtọ̀ wípé kàn jíńjà wọ́n wá fi orin ọpẹ́ òun fi yin Ọlọ́run lógo. nígbà ìjà dórílẹ̀-èdè Ghana níbi tán náà tán ti ń fi ojú lalákan fi sọ́rí ṣe gbogbo tán ń ṣe ní ìsìn wọn náà ti ń sọ àwọn Fúlàní tán ti nìjẹ́ ìwọlé sọ́dọ̀ àwọn ẹ wá wo àwọn tán rí tán yá ń tètè fẹjọ́ wọn sùn jọba àwọn òwòra wọn ràn bíi ti Nàìjíríà gbogbo bí làwọn ará bíi fẹ́ wọ̀. They are from Niger, but they are all empty Ghana. What is happening? All these people, what are they coming to do in Ghana? These guys, see them all. You see them? They are all from Niger with their wives. See them, plenty. This is the Abala Lerefe self-known. Abala Lerefe. So what happened is that the customs, they will stop at the customs, and then all of them will get down from their car. Then the customs will only deal with their cars. You see, they are all from Niger. They are from Niger. So the bus is that is the bus coming. The bus there. That's the bus. The bus is coming. ọlọ́ lẹ́rìn ajẹ́ pé kò síbi tọ́nà tí ń kádìí alẹ́ wọ́n lọ Ghana náà ẹ jẹ́ àkóńbẹ́ ẹ jẹ́ àdọ́dọ̀ àwọn olùṣọ́ àgùntàn tàn sọ ẹran wọ́n sọ dé Aso Rock wọ́n náà ní àsọtẹ́lẹ̀ fún olódòdẹ primate ni mò ń pè rí. wọ́n ní Ọlọ́run rán àwọn sí olódòdẹ wípé gọ́fìmẹ̀ntì wọn ìjọba wọ́n ní corruption pọ̀ nú ẹ̀ gan wọ́n láwọn gómìnà sì rè wọ́n ní tí olódòdẹ ò bá fi wọlé 2027 wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà àti mínísítà ní ó rẹ̀wọ̀n. Corruption that surrounds this government. If you allow them to take government from Tinubu, all the governors will go to jail. They will be exposed. So the best thing is all the governors should work together and be serious about the coming election. If any government does not save Tinubu, you too will not be safe. That is the secret of what God has revealed. If any government does not save Tinubu, you too will not be safe. abẹ́ gbọ́rọ̀ bàbá yìí ò ní yé máa amuse mi Ọlọ́run fìràn hàn wípé corruption pọ̀ nínú ìjọba wọ́n wá ní
sọ́lọ̀ náà ló ní kó sọ fáwọn gómìnà pé kán dìbò fún Tinubu. Ọlọ́run ní corruption ìwà ìbàjẹ́ pọ̀ níbì kan ìwọ wá ń gbà àwọn gómìnà yànjú pé kán dìbò fún kán má bàa mú wọn. Ó dẹ̀ jágbọ́rọ̀ lẹ́nu Mbaka náà wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn ní politician ní lò wọ́n. Ó náà jáde sọ̀rọ̀ ó pẹ́ tá a ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ó náà ní kò sí báwọn èèyàn ṣe defect sí ọ̀dọ̀ APC tó ó ní Tinubu ò lè win. But I'm telling you that if you are not careful, even if everybody is in APC, that doesn't guarantee your continuity. There's nothing wrong with people paying taxes. But in a time like this kind of taxation imposition is like wickedness meted to the people. Ẹ dákun ẹ mọ́ ti ìbínú èmi náà ti kúrò lọ́dọ̀ wọn. Àmọ́rú wọn ọ̀pọ̀lọpọ̀ wọn they are prophets of their belly, the prophets of doom, the prophets of the politicians. Láti ìgbà tí wọ́n ti ń pa Kristẹni kò jáde sọ̀rọ̀ ń gbọ́ nǹkan kan lẹ́nu rẹ̀ o. Ìkìlọ̀ pàtàkì fún gbogbo ọmọ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin olówó tẹ́ ẹ lówó lọ́wọ́ tẹ́ ẹ ń gbá mìgáàdì tẹ́ ẹ ń fi àwọn Fúlàní àti Haúsá tẹ́ ẹ fi ń ṣe mìgáàdì lé ẹ wá gbọ́rọ̀ ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ àrágbá yamuyamu tí arákùnrin tó fẹ́ gbé sí àlétí. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo Haúsá tàbí Fúlàní ẹ̀ ń lò wọ́n fún ọlọ́dẹ tàbí ẹ̀ ń lò wọ́n fún iṣẹ́ bóyá wọ́n bá ń ṣe iṣẹ́ ní farm ẹ ní láti wà careful gidigidi ẹ ní láti wà careful gidi gan because ó ṣẹlẹ̀ sí mi ní àárọ̀ ọjọ́ Monday tí mo ní kí àwọn Haúsá mi tí a jọ jáde láti pé ká lọ gbé oúnjẹ ẹran ká dẹ̀ padà sínú farm pípadà tá máa padà sínú farm tá offload oúnjẹ ẹran yẹn tán but bá a ṣe ń padà sínú farm níbi tá a ti lọ gbé oúnjẹ ẹran yẹn mo kàn rí wípé wọ́n mú Haúsá kan kúnra àwọn méjì náà ń bá mi ṣiṣẹ́ wọ́n tún wá mú ẹnìkan kúnra sí wọ́n jẹ́ mẹ́ta mo wá ń bi wọ́n wípé kí ni ẹnìkan yẹn kí ló fẹ́ lọ bá wọn ṣe wọ́n ní ó ń lọ síbì kan ni wípé tó bá ti dọ́dọ̀ àwọn máa lọ síbi tí ó ń lọ mo dẹ̀ ignore mi ò sọ anything àbí mo yẹ dénú farm at lock gate àti gate títí gate tí mo máa ti gate tán offload tán mo dẹ̀ fún wọn ní owó tí wọ́n ń ná lówó oúnjẹ àti owó tó máa fi ṣe one or two things mo dẹ̀ ní kí n kó sí mọ́tò kí n start ìkan wá sọ fún mi pé òun fẹ́ tẹ̀lé mi bọ́ sí títì padà láti lọ cut grass tó máa fún àwọn màálù jẹ suddenly bó ṣe wọnú mọ́tò èmi dẹ̀ ti start bẹ́ẹ̀ mi ṣe rí pé wọnú mọ́tò tó bó ṣe tilẹ̀kùn gbà tó tilẹ̀kùn mo kàn fi mọ́tò sí jíà ẹsẹ̀ mi wà lórí brake mo kàn discover pé ó sọ okùn sí mi lọ́rùn ó bẹ̀rẹ̀ sí ní fún mi ní ọrùn pa látẹ̀yìn tó rẹ́yìn ló jókòó sí back seat ló jókòó ní center driver side ó kàn sọ okùn sí mi lọ́rùn ó bẹ̀rẹ̀ sí ní fún mi ní ọrùn yẹn mo ṣáà ń pariwo but suddenly ẹni tí ó jáde sí mi ìgbà tí yẹn dé kálẹ̀ nìyẹn late ó kọjá bóyá bíi 2 minutes tó bá late 2 minutes sí time tí mo fi pariwo yẹn ni irú Monday nsìn àtàmì àti jáde láyé láti jọ Monday which is ìjẹta àtàmì àti jáde láyé so in fact mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ oore tí Ọlọ́run bá ṣe fún mi in fact mo ń imagine títí di wákàtí yìí ni òun ni mo ṣe lo opportunity láti fi sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní wọn lákàtà they are not a good type téèyàn ń lò fi ṣe ọlọ́dẹ tàbí téèyàn ń lò fi ṣe farm. Mo rẹ́rìn àbòsí mo rẹ́rìn akọ kí ni wọ́n ṣe àwa Yorùbá náà abọ́ dúpẹ́ abọ́ yọ ó ṣùgbọ́n Ọlọ́run yọ gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé kí ni wọ́n ṣe tó jẹ́ pé bí ìṣẹ̀lẹ̀ ò bá tí ìṣẹ̀lẹ̀ sí wọ́n kìlọ̀ títí tíọ́rì kì í mọ tí kì í fẹ́ gbọ́ràn àfi ẹ bá rí practical tí iṣẹ́ burúkú láabi tán ṣe fún yín tán ṣe kìnìyàn fún yín tán ṣe kà fún yín òun kó mọ̀ lù kiri àwọn àbòkí náà ló wá gbà bẹ́ẹ̀ àwọn Fúlàní ló gbà sí ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dé fún ààrẹ Ọlọ́run kàn fẹ́ kó o gbọ́n ni bóyá ó fẹ́ lò ọ́ ó fẹ́ kó o mọ yìí kí wọ́n náà wá kọ́ ọ mọ́ ròyìn kọ́ ọ wá mọ́ ròyìn rere pé ẹ ṣọ́ra yín o ẹja tẹra mọ́ ìrìn àjò òmìnira yìí o tí o ti wá rí báyìí Ọlọ́run yọ ọ́ ẹlẹ́dàá ẹ̀kọ́ ọ̀yọ́ ẹja kó mẹ́járe. ó lè jẹ́ àtàrà ṣàṣàkà dọ́dọ̀ Dangote o níbi tó ti lanu sọ̀rọ̀ tó ní òun òràn mákẹ́tà kankan o. àti pé lọ́wọ́ yìí ojú àánú òun ti fọ́ ti kàlùkù o mákẹ́tà kí mákẹ́tà tó bá fẹ́ bayé òun jẹ́ tó fẹ́ mọ import epo wá Nàìjíríà tó
tó sì fẹ́ ba iye bísínẹ́sì $20 billion ló mọ̀ kó lórí bísínẹ́sì sówó kékeré wá ni lòun ò wá mọ̀ wòran irọ́ o pé ajá ń sábà ẹkùn sábà ajá ni o pé ẹni yára lògùn gbé àwọn ilé ara wọn ni pé òun ò ní gbà kí òkété àwọn marketers kó yìnbọn sólóko òun torí wọ́n ṣe báyé NNPC jẹ́ òun ò ní gbà kan báyé òun jẹ́ wípé wọ́n mọ̀ wá dọ̀m̀pù epo tí ò dá sínú Nàìjíríà alóhun ò ní gbàṣẹ àwọn jọ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. àti wípé ìkòkò táwọn gbélé kò ní gbomi kó tún gbẹ̀yìn o kó tún wá gbà sọ́sọ́ o òun ò ní gbà òun ò ní wòra òun níran o. This is for the marketers. If I pray and I wish they will even lose more, because I'm not printing money, I'm also losing money. It's not that I'm making money. They want imports to continue. I don't think it is right. They want to continue to dump. So I must have a strategy of how to survive, because 20 billion of investment is too big to fail. ó dá gbogbo ẹ̀yin abiyamọ dà ẹ̀yin ni mò ń ké sí ẹ̀yin babiyamọ náà ó yá o ẹjẹ́ àjọ wo emotional moment arákùnrin tẹ̀ ń wò yìí ó ṣẹ̀ṣẹ̀ padà sílé ni láti bí ọdún 7 tó ti rè lóyìnbó bàbá rẹ̀ kú kò lè wálé ìgbà tí ó fi wálé mọ̀mọ́ ò fẹ́ dá mọ̀mọ́ ìgbà tí mọ̀mọ́ gbójú sókè tán rí ọmọ àwọn rẹ̀ mọ̀mọ́ wá ń ké sí bàbá nù sáré pé ọmọ rẹ̀ pàpà wálé o. Aekura omoserire banani aekura omoserire ọdún mílíọ̀n mi ò kú mọ́ ọkọ mi àyàfẹ́ mi o àbíbú rẹ̀ màdé o àyàfẹ́ mi o àbíbú rẹ̀ màdé o mo dúpẹ́ Olúwa ṣe mo ní kíkẹ́ tọ́sọ̀ àwọn gbogbo abiyamọ tó rí fọ́nrán ìwò yóò yẹ kò ní yẹ ẹlẹ́ẹ̀ni gbọ́mọ sí o àyànfẹ́ mi tí mọ̀mọ́ ń pè ọmọ ológun Amẹ́ríkà yìí tó dé padà sílé ló jẹ́ ká mọ̀ nínú àkọlé tó kọ torí orí péèjì ẹ̀ gangan ni mo ti mú ó wá ṣe mí girigiri pé ìwọ Ọlọ́run á jẹ́ kí sọ ọmọ jiná fún gbogbo wa jẹ́ náà ní bàbá àwọn oníjàyànfẹ́ pé bí mọ̀mọ́ òun ṣe mọ́ pè nù ó ló ṣe o gbogbo alájèrè o àfèrè ìjẹ̀kọ àtọkùnrin àtobìnrin àníbọn púpọ̀ wọ̀wọ̀ ẹ jẹ́ àwa wo ohun tí eléégún yìí ṣe ẹjọ́ ṣe ohun tí eléégún yìí ṣe dáa ó ń kọjá lọ ó sì yà lọ́dọ̀ onídùndù ó sì gbé dùndù onídùndù ó sì gbélẹ̀ wọ́n sì fi ṣe sàárà tó dáa bẹ́ẹ̀. ẹ jẹ́ àpò mẹ́ẹ̀já sáré dé orílẹ̀-èdè UK níbi tá a ti gbọ́ wọn ní àwọn obìnrin tẹ́ ń rí wọ́n ń kọ Merry Christmas níta ní táìmù náà ni ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni o wọ́n ní ọlọ́pàá kan bá débẹ̀ ọlọ́pàá tẹ́ ń wò náà ni kì í sọmọ UK gangan kì í sí èbó gidi ṣùgbọ́n kò tiẹ̀ lè so ìbò ẹnu ẹ̀ gan tán ló bá ń dá wọn lọ́wọ́ kọ́ pé wọn gbọ́dọ̀ kọrin mọ́ mùsùlùmí sì ni mùsùlùmí ni ọlọ́pàá ní tó ṣẹlẹ̀ ní UK là ń sọ fún yín o èèyàn kan ló wá challenge ẹ̀ what do you mean àwọn táwọn jọ́mọ onílù gan àwọn tó ń bá sọ̀rọ̀ yìí orin kristẹni náà ń kọ orin Christmas nígbà ọdún wọn àwọn ìdá yín dúró tẹ́ bá ń ṣe tiyín wọn ìdá yín dúró in fact ní gbogbo ìlú òyìnbó tí mo dé rí UK ni mo dé tí mo rí tán ti ń pèrun UK ni mo gbọ́ ni mo kọjá ń bẹ̀ ni mo rí tán ti ń pèrun ní Woolwich kọ́ ni mi ò gbọ́run rí lọ́dún tí mo ti ń lọ káàkiri wọn ò gbọ́ bí tán ti pèrun rí bóyá àwọn ò sì dádúró bí tán ti ń pèrun ni wọ́n challenge ẹ̀ gan o pé ìwọ àtọ̀húnrìn wà ló wá ń sọ fún Kristẹni pé wọ́n gbọ́dọ̀ kọrin kérésìmesì ní time Christmas nǹkan yan ní UK yín yẹn o àwọn ti wọnú yín gan àwọn ò gbà fún wọn bí o mo jẹ́rìí mẹ́lọ́ní àgbà fún wọn bí o. ṣùgbọ́n wọ́n ní bó ṣe wà líkì ló wà ń gbàǹjẹ́jẹ́ dé ọ̀dọ̀ àwọn alálàáfíà àwọn òyà ò ní yé mọ̀ tẹnu mọ́ àmọ̀ tẹnu àwọn alálàáfíà mùsùlùmí wà àwọn kan wà tó jẹ́ wípé tẹ́ bá ti rà àwọn Pakistan àwọn Palestine kankan ẹ ti àwọn wọ́n pọ̀ báwọn
Iran gan wọ́n ti ń change. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ Iranians bí tó jẹ́ pé wọ́n ń lọ church, wọ́n ti ń àwọn tó ń ṣe mùsùlùmí gan wọ́n ṣe jàgídíjàgan mọ́. Kí ló dé? Pàápàá jùlọ àwa oníwàásù, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ kì í sàsìkò yìí lọ yẹ ká ṣẹ̀ṣẹ̀ wá gbé wàásí jáde lọ́jọ́ yẹn kọ́ ni wọ́n bí Jésù. Kí ló kàn ẹ́? Kò yẹ kẹ́ ẹ bá wọn má wọrí. Wọ́n dà báwo lọ fẹ́ láre mi àti kí lẹ́yà ọkọ̀la káwọn kírísítẹ́nì wá gbé megaphone kán máa sọ pé ẹbọ làwọn mùsùlùmí yẹn fẹ́ pa lọ́la o. Ìkànjẹ́ káwo bó ṣe fẹ́ rí lára wọn. So wáyé tí a ṣe kíkàlùkù wà lálàáfíà. Wọ́n bí àná Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló dáa tá a lè ṣe ó ṣe ọlọ́ni afṣu salama bainakum. Nǹkan tó lè jẹ́ ká láàfíà ọ kárí ní ẹ mọ̀ ṣe. Àwọn wàásì kan wà táìmù tẹ́ ẹ bá ṣerú wàásì yẹn sí kò ní í jẹ́ ká láàfíà ọjọ́ wa yóò dá wà lálẹ́. Alukurani sọ fún wa nìkan pé ẹ má bu Ọlọ́run tẹ́nìkan gbà lọ́lọ́run ẹ o torí tẹ́ ẹ bá bu yóò fi òkò ránṣẹ́ sóhun Ọlọ́run yín o náà. Ẹ dákun ẹ má wọrí kò wàásì yẹn ò ní dùn débi kí gbogbo èèyàn gba Islam tẹ́lẹ̀ kò sí lákọọ́lẹ̀ Ọlọ́run. Ráìsì kírísímàsì ò sì ní dùn mọ́ gbogbo alẹ́ nu débi káwa náà ò di kírísẹ̀. So kálukú aláya máa bẹ bẹ́ẹ̀ náà ni walau sha'a rabbukum ó ní tẹ̀mí Ọlọ́run ọba yín bá fẹ́ ni walau sha'a Allahu laja'ala an-nasa ummatan wahidatan. Ẹ dákun yẹn ọmọ mi tẹ́ ń pariwo olókè ṣe torí sùtì tí wọ́n fún yín náà ni ẹ ṣe sùúrù ẹ lálùbáríkà. Laja'ala an-nasa ummatan wahida. Ọlọ́run tí ń bá fẹ́ ni máa ní kí gbogbo yín ó jẹ́ bákan náà. So ẹ já rí i pé differences náà Ọlọ́run ló yọ fún wa. Yóò sì dáa fún ọyọ́ yìí ìwà àfáà yìí àti gbogbo àfáà bẹ́ẹ̀ náà tán nírú àlàmọ̀rí. Ṣé mo gbà àlàmọ̀rí? Mo máa ń gbọ́ lẹ́nu wọn ni. Àwa náà ń kẹ́kọ̀ọ́ látara mùsùlùmí. À ń kọ́ àwọn ọ̀rọ̀ ẹnu wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wa irú àwa ìtì ẹ̀ lọ́lé kíw mo parí tíra o. Mo parí tí mo sáfagídí parí rẹ̀. Ó yẹ pé mo ti fi jẹun ni. Tó àwọn tán lọ́lé kíw gan-an tán ní mọ́sálásí ládùúgbò wọn gbogbo wọn náà mọ̀rún kí wọ́n mọ bá ṣe ń gbèrún dúró. Mi ò tí ì bẹ̀rẹ̀ lé kíw tí mo ti ń gbèrún dúró nínú ọkàn mi. Gbogbo bá ṣe ń kí bó ṣe ń pè ní mo máa ń pè jálẹ̀. Kí ló wáá dé táwọn oníran kan wo àárín yín nílẹ̀ Yorùbá tẹ̀ sí wòra yín ràn? Kò sì fìgbà kan sí sàríà nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀ sì ń dùn ńlárinrin àjọ ń jẹ àjọ ń ṣe. Ẹ wá wùgbà táwọn oníjàgídíjàgan ìdé ní wọ́n fẹ́ dá ọ̀tá lẹ̀ èyí náà sì ń gbà fún wọn. Yóò bá ti ráwọn oní alátán sọ̀rọ̀ dáadáa yìí àmọ́ mu wa àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn kóyàn pọ̀ ń bí àlá kò jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálà. Lórí ẹja kò ń bẹ́ẹ̀ já lọ into more serious business lórí ọ̀rọ̀ tax. Arábìnrin kan ló já wa sí ẹ wá gbọ́ bó ṣe máa yọ owó yín. Ó ní ẹ má jẹ́ kán tàn yín gbogbo information kan náà fún yín o lórí ọ̀rọ̀ tax. Àṣẹ nǹkan. So basically from January 1st, you'll be fined 50,000 naira for not registering for tax. And nobody is literally talking about this thing. Like nobody's talking about it because now they think say it's still a joke or it's going to be a joke. You guys understand that this particular one is different. When it comes to money in this country, anything that concerns money, really is and play. So you'll be fined 50,000 naira from the 1st of this is January. And then subsequently you'll be fined 25,000 naira for not registering for, tax. So this is how I did it. You just go to this portal, the joint tax portal, and register for it. It's actually very, very simple. It didn't even take too much time. I did. You literally just have to put your credentials. You ask for your credentials. You put your name, your phone number, you put your BVN, your. Ṣùgbọ́n àyà ni sọ fún yín pé nínú gbogbo ẹ̀ náà ìtẹ̀wà Nàìjíríà àwọn ni ẹ ṣọ́ra yín o. Àwọn scammer náà ń lọ káàkiri wọ́n ń create website o. Ntẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu wọn ní FIRS. Bó ṣe jẹ́ pé iléeṣẹ́ wọn jóná láìpẹ́ yìí. Wọ́n ní ẹ mọ́ tẹ̀lé o. Mi ò mọ̀ tó ti rí information tiẹ̀ o. Ẹ̀rọ lọ́kọláya ẹ bọ́ bí o gbogbo ẹ̀yin ìyàwó dùn lọ́sìgìn ẹlẹ́àdá ẹ bọ́ bí wọ́n ní kẹ́yìn tọkọtaya ẹ mọ́ gbádùn ara yín ẹ mọ́ go away from the home láwọn àgbà kọ̀ọ̀kan tẹ́rẹ̀ lodge hotel tẹ́ ṣàfáwọn ọmọ yín. First time since after our marriage going to 8 years now. Now the first time me and my husband fit stay alone like this, no children all day, no disturb. Sir, we just stand up, sir. Sir, for our bed, sir. Now tell room we dey like this, sir. Shout, Leah, Elias. You know they this time. We run leave there. Make person no go buy, sir. Make person no go buy for shout. Mommy, daddy, you know they yeah. Sir, let me and my husband. God, I beg go. Person go born children finish. In life not go remain the same again. This time now only 2 of us. People they are one children. And Mr. Peter,
Now your girlfriend be this, you know, introduce her to us. My husband say, you know this, my wife be this. We leave children for us this time, and only with the day as. ó dáa lẹ́yìn ọdún mẹ́jọ rèé àwọn náà ń gbádùn ara wọn ìyàwó dùn lọ́sìngì bó ṣe dáanu kẹ́ ẹ mọ́ refresh kẹ́ ẹ mọ́ renew ẹ̀ wọ́n rè renew owó tiwọn nù ìgbà tán fẹ́ ra wọn kò sọ ọmọ ń bẹ̀ so kàn fi wọ́n lẹ̀ ẹ jẹ́ wá dọ́dọ̀ àwọn newly wedded arábìnrin tán náwó fún yìí wọ́n ní wọ́n ṣe challenge fún ni wípé ó dìgbà tó bá rẹ́rìn kán tó dáwọ́ owó níná dúró àtọkọ àtàwọn ọ̀rẹ́ wọ́n ní lẹ́yìn 10 minutes kan náà ló tó rẹ́rìn hùn ẹ wá wò mo ní wọ́n sì náwó bí ẹlẹ́dà báyìí àwa diaspora á sì mọ believe pé kò sówó nàìjíríà wọn pẹ̀lú EFCC mọ́ o abẹ́rẹ́ wọn ṣe ń ju owó ni mo rò kan náà mú wọn ní ìsìn ni ajé àwa wo tí ó parábìnrin lẹ́rìn lẹ́yìn 10 minutes àwọn ò ní dúró 10 minutes pẹ̀lú wọn o ṣùgbọ́n á fast forward rẹ̀ káwọn tí ó pa lẹ́rìn ẹgbẹ́ tó bá sẹ́yìn náà ń ṣe challenge fún sẹ́ẹ̀rẹ́rìn láàrin wákàtí kan 5 million ló gbà lẹ́yìn 10 minutes. Princess over here. Princess, you be good person now. Like your bundle should they look. You are African queen. abẹ́ẹ̀rí wọ́n yà kọrin fún orin lódìlódì ó yà búzẹ́rìn wọ́n yà sá lọ bó ṣe mí náà ń kọ́. òun náà ló dífá fún arákùnrin tó rè ya 210,000 owó gbọ́múlé láǹtà wọ́n ló san 1,000 nú ẹ̀ làwọn tó yá lówó bá fún ní ìdáhùn. Customers like you, customers that have this full confidence, post anything, no problem, everything has been recorded. So when we start our actions, you will understand, because I didn't know a sensible person will be owing money. You don't have the audacity to pay 2,000 naira. You have the audacity to pay 1,000, even helping you to add 1,000. It's only abroad we make you from tenant to landlord, change your family history. So do it, you can do it. You see my car? Nah, just know I want to move out. It's only abroad can change everything for your life. Permanent, change your family. So if you see opportunity, bro, run away from that country, bro. I'm telling you. lọ́kéde ayọ̀nà fún gbogbo ayé pọ̀mọ́ ọlọ́run ṣẹ́gun ikú fìtíyín tíyín pẹ́ láyọ̀ ròyìn rẹ̀ pólùgbàlà jíǹde ọba mi dé aṣẹ́gun mi dé ògo ọlá tágbára àti pa fọ́dọ̀ àgùntàn tó gùn wá fẹ́mi mímọ́ tó gùn wá àtúnwọ̀n kọ bẹ́ẹ̀ ìyìn Jésù láwọn áńgẹ́lì ń ké tó ara aráyé padà ọ̀kan ṣoṣo àjànàkú ní Jésù tó máa yé pẹ̀lú ọ̀run ọba mi dé aṣẹ́gun mi dé ògo ọlá tágbára àti pa fọ́dọ̀ àgùntàn tó gùn wá kàbíyèsí ọba aláyélúwà mẹ́ta lọ́kan alágbára àwa máa rí ní Olódùmarè tó ń ṣe iṣẹ́ ìyanu ara mi dé aṣẹ́gun mi dé ògo ọlá tágbára àti pa fọ́dọ̀ àgùntàn tó gùn wá. ó ní ààrẹ ìròyìn ayọ̀ ìdílé aláyọ̀ náà la wà orin ẹ̀mí láàfi parí ọdún yìí o ẹ ti múra lẹ̀ orin ẹ̀mí láàfi kọ́ òun láàfi palẹ̀ ọdún yìí mọ́ láàfi ṣe bye bye sọdún yìí ó ṣeé ṣe kó jẹ́ hymns ó ṣeé ṣe kó jẹ́ praise ó ṣeé ṣe kó jẹ́ worship ó sì ṣeé ṣe kó jó orin àwọn mùsùlùmí tó bá sì jẹ́ orin ifá náà ló bá wá
kásá ti fi yin Elédùmarè ọba tẹrẹ kárí ayé ọba tó dá wa sí jẹ́nsí hood fọlọ́hún ọlọ́hun ìbàrẹ̀ o ìbàrẹ̀ o ìbàrẹ̀ o ìbà tí wáyé ọjọ́ ìwọ náà ló làkóso rẹ̀ lọ́wọ́ ìbà tí wọ oòrùn ìwọ náà ni ìwọ ló ní kí bẹbẹ ó máa bẹ ìwọ náà ló ní ayé tí ń bẹ yìí náà kó máa bẹ tí ò bá sáyé mọ́ ìwọ náà lọ́ba báyé bá ń jayé ọlọ́run ìwọ lọ́ba bí ó padà sáyé mọ́ ọlọ́run ìwọ lọ́ba orí yìí láwọn fi yin ọlọ́run iṣẹ́ táwa gbà lórí ìkànnì nìyẹn orí yìí mo fi kí n dàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè nínú ìdílé aláyọ̀ èyí yóò mọ̀ sáwọn kan kàyéfì wípé ṣé bí ròyìn ìwọ Ọ̀gbẹ́ni ìwà kà ìwọ olórin tó ẹ̀jẹ̀ ayin ọlọ́run láìsí ọlọ́run kò sáwà níwájú wa lẹ́yìn wa lọ́tún lósì lókè àtilẹ̀ after God is God lórí ìkànnì ìyàwó lẹ́sìn kan bí ó ju ìfẹ́ lẹ́sìn wa ìbáròyìn náà ní ibà bí wọn lébẹ̀ bá yànnà ibà Sanawole ibà Akọjọ abẹ́ǹkù ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ níwájú ẹ̀ ń bá rìn sàn níwájú rẹ ni o wọ́n ṣe mistake rìn sàn níwájú ẹ̀ tí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ whosoever it may be to whom it may concern ẹ má ṣe mistake bá ṣe wọ́n kọ lẹ́tà nù to whom it may concern mọ́ ṣe mistake rìn sàn níwájú ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ o bá ti kọ́fìrì yìí wípé kò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà gbalé sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalé sí mọ́níyà èmi náà ní bá confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ́ ọmọbìnrin ọ ní o orí mo ṣe ń bí ọba yìí mọ́ bá sẹ́ndì ìròyìn fò gànà torí pé òun wá òmìnira torí pé òun wá justice ìyá ìtorí àwíjàre kí tó tán lẹ́nu o jọ̀ọ́ mọ́ pọ́n gbé bó o bá mọ̀ di ìròyìn ní sùúrù mọ́ kánjú gbé torí àwọn ìkánjú gbéròyìn wọ́n lè ti gbéròyìn mí lọ́dún ọjọ́ méjì ọjọ́ mẹ́ta táwọn mọ̀ ní sùúrù táwọn mọ̀ wojú lẹ̀ bàbá wa ṣe mistake à ń padà bọ̀ nítorí àìmọ̀ rìn kórìmọ́mì àìsàn ọlọ́run nìkan ni ò lè ṣe mistake ṣùgbọ́n àwọn àmọ́ declare àwọn jẹ́ káwọn èèyàn mọ̀ pé mistake la ṣe o ibi tá a ti ṣe náà tá a ti ṣe àṣìṣe là ń padà bọ̀ tá a ti wá ṣe àtúnṣe rẹ̀ bó bá sojú kámẹ́rà ni bá bá jẹ́ pé bàtà àṣìṣe wọ́n ta máìkì sí alẹ́ nu a tún tàn máìkì náà torí bó bá wòran tó ní ó ti lọ tó yín mú sí pé àwọn èèyàn dictate wọ́n fojú fò ní ọlọ́run ní ràn lọ́wọ́ orí ọ̀fẹ́ ni tán bá ti wá rí i pé o ti fẹ́ mọ́ sọ́ dayọ̀ o ti fẹ́ mọ́ sọ́ di gbogbo ìgbà wọ́n mo jẹ́rìí àwọn èèyàn mi ń bì àwọn ní mírọ̀ tí mo mọ́ èèyàn bá wájú mírọ̀ báyìí tí ń wora rẹ̀ ẹ̀yin ni mírọ̀ mi adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ó dá o èmi náà ní ibà rìn gínìgínní tí ń gúnmi àti ń gúnyún rìn gínìgínní ibà ọ̀pá kọ́kọ́ òpèké ọkọ̀ àwọn sweet 16 ibà èmi ọ̀gá ẹlẹ́hà ó ti padà dé àbí mo sì rí kéèyàn kan kanlẹ̀kùn kò tá nìyẹn o èmi ní my dear mo ti kẹ́rù mi dé o bó o lọ sí escape lọ́dọ̀ bàbá oníbúrẹ́dì bàbá Emmanuel bàbá wa náà ṣebí àdúgbò kan náà jọ ń gbé àwọn àti bàbá mi Akínyẹmí òní bó o lọ ṣe kọjá ní sáwọn àwọn tí sọ́gẹ̀tì wọn sì wọ́n rí nígbà tẹ́lẹ̀ àkọjá bẹ́lẹ̀ àṣẹ escape tí yìí ní báyìí o ó ṣàgbé mọ́tò wa mo rí tán ọkọ ẹ̀mí ọ̀gá wa àǹsí mo ní ta ló lè ra mọ́tò yìí o bàbá oníbúrẹ́dì ló ra mọ́tò yìí ó dàbò ó mọ ogun mọ́tò lọ ẹlẹ́àákùnrin yín padà bóyá wọ́n tún gbé ẹ̀mí ọ̀gá tù fún yín káàmọ́ ogun mọ́tò lọ́dẹ ẹ̀yin ìyáálé á change plate number mọ́ọ̀mí abiyakíṣe mọ́yìn ní kọ̀ọ̀kan gbé mọ́tò yìí fún yóò wá kàn mọ́ọ̀mí títí láyọ̀ yóò wá limousine ní mọ́ọ̀mí títí láyọ̀ fẹ́ àbí ó dá ogun ilé ìtẹ́ bá pàdé náà Abala Lerefe ó dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ o àwọn kan ní ìmọ̀pẹ̀rẹ̀ àmì ní ibà kéde fún Yorùbá nation mọ̀ wọ́n ní kí n mọ̀ sọ pé ibà kéde fún Oòduà nation àwọn kan ní kí n mọ̀ sọ bẹ́ẹ̀ o pé kí n mọ̀ ní ibà kéde fún Yorùbá nation àwọn kan ní kí n kọ́ méjèèjì pọ̀ kí n jẹ méjì làbá àlàdé wọn ló ga àfìgbà tẹ́ fọ́ ojú ọ̀rọ̀ yìí tẹ́ fọ́ tẹ́ bàbá mi kan wọ́n kí ọ̀rẹ́ Aláàfin lánàá wípé congratulations o pé ẹ ti pàpà sáfọ́ Yorùbá báyìí ti divide wa a ṣe nǹkan lọ́wọ́ àwọn ará mi ṣé ẹ rí tí máa ń tẹnu wọn pé Ọlọ́run ni ó gba òmìnira fún wa ṣé ẹ rí pé bẹ́ẹ̀ ṣe ń wo Aláàfin ìyẹn ọmọ Ọ̀yọ́ ẹ má bínú àwa náà wọ́n sọ̀rọ̀ sọ́ba àlúwà o tá a bá sọ sáláàfin ìyẹn ẹ má bínú báyìí bẹ́ẹ̀ ṣe ń wo Aláàfin kan jẹ́gbọ́n náà gbé wá wọ́n gbéná wá ni èmi náà wàá hàn pé tó bá ti ń kì ní Ṣàngó tó ń kì mẹ́sàn-án mẹ́wàá Ṣàngó Olúkòso yọná lójú yọná lẹ́nu ni kẹ́ ẹ ti mọ̀ wípé gbéná wá ni pàápàá jùlọ pẹ̀lú Ọọ̀ni tó ń bá jíjà àgbà yìí èmi làgbà èmi lọ́ba tí ń fọba jẹ èmi nìkan lọ́mọ aládé èmi nìkan lélẹ̀ èmi ní tọ̀hún wọn àwọn wò pé ó ní gan-an ní ò bá èèyàn fa ìjẹ̀gbọ́n ṣùgbọ́n ẹ má jẹ́ àtànra wa
ọ̀rọ̀ ti dìbò lọ yàgò ọ̀rọ̀ ti pèsè jẹ mi ò wá mọ ibi tèmi náà fẹ́ mọyè sí báyìí èmi náà tiẹ̀ fẹ́ jóye oyin lọ́mọ ebi ará ilẹ̀ haúsá ará fúlàní ebi ọmọ fúlàní kan náà fi jóye ọba lóyin oyè ó mọ̀ pé ìjẹ ní ìsinyìí o kékeré lẹ́rí o kése lẹ́rí yẹn kásakásá ó ń bọ̀ tí mọ nǹkan kan náà bá yín Sanforo yaró ni mo wò títí wípé àbí ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho sọ ni àwọn àyà ní kí n mọ̀ pé ìyẹn ti lọ pé àárín àwọn méjèèjì ló wà ìjà yẹn ti wà nílẹ̀ tẹ́lẹ̀ láàrin Aláàfin àná àti Ọọ̀ni àná mo níbẹ̀ wọn ní Òní ti bá Aláàfin àná parí ìjà kan tó lọ wọ́n ní èèyàn sí èèyàn nìyẹn ìtẹ̀sítẹ̀ ní ìjà yẹn ló ti ń jẹyọ báyìí mo ní wọn fi dá nǹkan lẹ àmọ́ wò wọ́n ràn náà ni báwọn táyítá agbójú okùn lé òjá yọ agbá ní Yorùbá sọ bá ti jẹ́ ọ̀dọ̀ wọn náà nítorí wípé èmi mo jọ ìwọ ló jù mí èmi ní Yorùbá kìíní kan àwọn kan lọ́yọ̀ọ́ nìkan Yorùbá ọ̀rọ̀ ti wá pín yẹ́lẹ́yẹ́lẹ́ Yorùbá sì rèé Yorùbá nation kì í Oòduà nation ni bàbá wa rẹ́gísà ní PO Yorùbá nation ni wá wò wípé ó bá ojú ó bá imú ó dáa everybody ló lórúkọ láyé Olúgbọ́n mo dábòrùn méje ẹ̀sìn máa sinmi láyé Aláàfin Ọ̀wádé àtọ̀ọ̀ni àwòye ìborùn tá a dà àkọlé ó wà torí àríṣe láríkà bàbá rìgùn àwọn ò mọ̀ sọ tiwa fún yín bàtà sì ti rí kùrùkẹrẹ wọn pẹ̀lú Olúwo náà mo ti mọ̀ wípé ọwọ́ tán máa yọ kankan náà ni ó jẹ́ torí fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè sọ̀rọ̀ wà tó jẹ́ àwọn ò tó sọ̀rọ̀ sọ́ba o ṣùgbọ́n bá a bá rí ibi tó yẹ ká ti pàkíyèsí wọn sí àmọ́ pé wọ́n sí tó mú wa mọ́ pé àkíyèsí tí mo tèmi gan pàkíyèsí Olúwo mi bẹ́ẹ̀ mọ̀ pé Olúwo mi ni bí mo fẹ́ bí mo kọ̀ tó lọ́n tì sí mi lágbádá nu tí mò ń pàkíyèsí ẹ̀ sí ẹnu ló kún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ mọ́ sọ̀rọ̀ sí mọ́ fi ilẹ̀ mọ́ sọ̀rọ̀ sáàmọ̀ wòran sáàmọ̀ tán àti ilé náà ti ń pè mí àti ilé àwọn ń wo program rẹ àwọn kúwọ̀ náà máa ń ṣe program báyìí bọ̀dá rẹ lọ ń sọ̀rọ̀ sí bọ́tá ní bọ̀dá yìí mo yọ̀rọ̀ sí ẹ lára ṣùgbọ́n ó ti di wíwò báyìí ìsọnù ti fẹ́ wọ̀ wọ́n ti sọ lẹ́nu ní ò wá ní kí n róòtọ́ ọ̀rọ̀ kí wọ́n sọ wọ́n sọ ò ṣùgbọ́n àní ibú yẹn mọ́ àìbára ẹ̀ tá pàkíyèsí ẹ̀sì àpè tó mú mi mọ́ pàkíyèsí Olúwo àpàkíyèsí wọ́n sì sẹ́yìn yọwọ́ tí wọ́n bọ̀ ni àti ìmọ̀ ẹ̀mọ̀ tí wọ́n bá tọwọ́ bọ́ sọ àti ìmọ̀wọ́ tí ó yọ wọ́n ti ń yọ ọ́ àti rí ìka àti ń rí ọmọ ìka díẹ̀díẹ̀ ọmọ ìka là ń rí yìí o torí ẹ̀ mo sì rí késekése la rí kàsàkàsà ń bọ́ ẹjá kó bẹ́ẹ̀ ẹ rí oríṣiríṣi oyè látara wípé àní mo fẹ́ sọ rẹ pé mo jù ọ lọ Yorùbá ànírònú alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn gbogbo eléyìí tẹ́ ẹ bá pàdé inú Abala Lerefe mú ti ẹ̀rù rántí ibi tá a ti yọjú aṣáyọjú ń bì kan alákọ̀ọ́kọ́ náà abala àkórí ìròyìn ọ̀dọ̀ wọn náà láti bẹ̀rẹ̀ níbi tó ti sọ wípé ìtẹ́ Aláàfin ló máa ń pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá torí náà èmi nìkan lọ́ba aláyé tó lè fi ènìyàn jẹ oyè fún ilẹ̀ Yorùbá kí ló wá dà ta ló ń bá wọn jà sí láàjọ́ sí tí wọ́n fi èèyàn jọ̀kan lọ́mọ ṣé èwo wá ni àwọn méjèèjì tán fi jọ̀kan lọ́mọ ní ìsìn kò wá sí èyí tí Yorùbá ò ta inú àbùkù bá èyí fi èèyàn jọ̀kan lọ́mọ kan Ọ̀ọ̀ni náà fi kọ́kọ́ fi èèyàn jọ̀kan lọ́mọ ẹ̀yin àwọn ará Ọ̀yọ́ ń bú ti Ọ̀ọ̀ni àwọn ará Afẹ̀ àwọn àtàwọn yòókù tán jọ sùpọ̀ àwọn náà ń bú ti ọ̀kan lọ́mọ Ọ̀yọ́ báyìí so ọ̀kan lọ́mọ méjèèjì kò sí èyí tó à ń bọ̀ ń bẹ̀ wọ́n sọ̀rọ̀ owó ọ̀rọ̀ náà sọ àmúbọ̀ bẹ́ẹ̀ náà ni ọ̀làjú kò ń bẹ àyà ní pápírí níbi tí wọ́n ti jẹ́ àmọ̀ wípé àwọn ọmọ tó ń jí lọ lọ́jọ́ sí ní Niger State àwọn 130 tó kù ṣe mọ̀ pé wọ́n dá fún 150 padà àwọn 130 tó kù wọn náà ti gbòmìnira à ń bọ̀ ń bẹ àfúnyẹ́lẹ̀kùn rẹ̀ ròyìn bàbá tí wọ́n kò ń bẹ tàn á dẹ́kọ̀ níbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ NDLEA àkàròyìn fast ni o ọwọ́ NDLEA ti tẹ afurasí ológun olóró obìnrin ni wọ́n ti ń wá ti pẹ́ wọ́n ní oògùn tàn kámọ́ lọ́wọ́ nù yàrá ọmọ rẹ̀ lórí ilẹ̀ mọ́ báyìí téèyàn ò ní mọ̀ wọ́n ló tó 5 billion naira mo là ń bọ̀ ń bẹ̀ bàbá kò ń bẹ̀ tàn á wà dé ọ̀dọ̀ Ọgbẹ́ni Akpabio àti wàá gbọ́ wọn ní Akpabio wọ́n ní Natasha ó yí Akpabio mọ́lẹ̀ lórí ẹjọ́ ti pọ̀ báyìí nílé ẹjọ́ ṣùgbọ́n ẹjọ́ wípé lẹ́tọ̀ àti lé mi kúrò nílé ìgbìmọ̀ asòfin kò yẹ kó tó oṣù mẹ́fà tẹ́ẹ̀fì suspend mi wọ́n ní àsànjàjà ìlábẹ́lẹ̀ ilé ẹjọ́ supreme èmi ò sí àwọn ẹjọ́ ti dé ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn mo wá wò pé sẹ́ẹ̀mejì náà ti gbọ́ ẹjọ́ yìí ni láti ilé ẹjọ́ federal high court ó fò
sí kò tẹ̀mí lọ́rùn Akpabio ló sì gbẹ́jọ́ lọ rẹ̀ nísìnyí wọ́n ti strike out ẹjọ́ ẹ̀ wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ ló bá gba Supreme Court lọ mo ní Natasha ní òun ìní rẹ̀ àwọn ò mọ̀ pé Natasha ń win lọ silently à ń bọ̀ ń bẹ́ẹ̀ àtẹ̀yìn sí rẹpẹtẹ eléyìí tí ò wá fanimórọ́ọ̀sì bẹ́ẹ̀ mi ò ní tàn yín o ìròyìn tí ń ti USA wá yìí ò fanimórọ́ọ̀sì o USA láwọn ò wà mọ́ o bí n kúkú là mọ́lẹ̀ wọ́n láwọn ò wà mọ́ mo ní lánàá tẹ́ ẹ sì ṣe bẹ́bẹ́ tẹ́ ẹ fún wa ń ròyìn àsòwò kẹ́ ẹ fi tù á lójú àsóhun lẹ gbé wá fáwọn kìrìsìtẹ́nì tá a ti ń sàn yẹn lọ́wọ́ àwọn mùsùlùmí náà ti bẹ̀rẹ̀ sí pariwo kò dáa bẹ́ẹ̀ o bó lẹ́sẹ̀ kó owó túnútúnú yẹn nìkan lé kìrìsìtẹ́nì nìkan lọ́wọ́ wípé kì í ṣe pé ìyà owó ń jẹ àwọn ṣùgbọ́n ó wà discriminatory wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe ìbòmúlẹ̀ tí ẹ̀rí ìwé òrògbé lárúbáwá lẹ́ sọ ni àmọ́ bẹ́ẹ̀ àmúmọ́ sáadédé náà lára tún wọ́n ní Trump tún ti pa láṣẹ wípé ẹni tó jẹ́ ambassador wọn sí Nàìjíríà láti USA mú ní àṣírí lánàá ibó sẹ̀ tọwọ́ bọ̀wé ni ó sáìn ìwé ṣé ìwé tó sáìn lánàá ló jẹ́ kó kẹ́ ẹ fẹ́ rìkọ́ọ̀lù ẹ̀ wọ́n náà ti rìkọ́ọ̀lù ẹ̀ kó mọ́ padà bọ̀ nílé wọ́n ní ìdí tán ṣe wá rìkọ́ọ̀lù ẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ ó di 3 báwọn ní USA ṣùgbọ́n ìròyìn ò fanimọ́ ọ̀sẹ̀ àwọn làwọn òkò troop wa mọ́ wọ́n làwọn ọkọ̀ ọmọ ogun wa mọ́ mo ló dáa o ṣùgbọ́n bọ́wọ́ ọmọ ológun Nàìjíríà ṣe wá ń dun àwọn ará bíi ṣé ẹ̀ lọ́wọ́ ń bẹ̀ ni àmọ́ bóyá bẹ́ẹ̀ fi ṣe bójúbójú ni olóró ń bọ̀ àmọ́ ṣùgbọ́n congressman tó wábí lọ́jọ́ sí ọ̀tọ̀ ni ó ti yí òun padà o ó dùn mí gan. àwọn oníjàgíjàgan yẹn ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ́yà ara wọn báyìí pé kò tán bí ò tán ìbádù ó ti bọ̀wọ́ wọ́n ní ó ti bọ̀wọ́ wọ́n ní à ń retí kankan ọmọ ogun wa wọ́n ní ọwọ́ náà bọ̀ kò tán bí ò tán. a ní rí jù báyìí lọ nínú àwọn ìròyìn tó ní àfẹ́pẹ́ rárá bí àjòmọ́ bá wà ẹ̀wọ̀n bá nu bọ́dí ìròyìn ẹja katapọ̀ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé nínú Abala Sanawole ó yá ẹ lè pè ní abala àfipàkà abala cheese abala mushin olóòṣà tútù tí ń fẹ́ sí ẹjọ́ ẹ bá ń tan ìta yẹn nínú ilé òtútù òmù láàárọ̀ ọwọ́ ọ̀sán ni wọ́n á mú ó dá àwọn ẹja wọnú abala àfipàkà ẹwọ ẹyẹ o ẹlẹ́yà ti dé mo ti rí wọn láàrin èrò jodo bí oro ẹ̀mí ọ̀gá wọn ti dé o ẹ mọ̀ ti àwọn ìyáálé mi o bí o wá ní ẹ bá gba kí mọ́tò yín ẹ̀mí ọ̀gá wa ẹ̀yà wa gba kí yín o ẹlẹ́yà mo rò pé ṣàkàrà ni ó yẹ ẹwọ ẹyẹ o ẹ ṣe Mushin olóòṣà ẹ ṣe pọ̀ ẹ ṣe kí la tún lè ṣe ọ̀nà ayọ̀ mi kún ẹ ṣe Trump tó ṣe ò dá o kí ló dé tó wà wá mọ́ àfi pákà àníjó dùn wá wọ́n fi ìwà wọn hàn nù ó ń yé wa bọ̀ náà nù mi ò mọ diplomatic tán lò tí Trump sí lóhun ò wà mọ́ ó dùn mí gan ni ròyìn tó ní gan mo fẹ́ lè mọ́ kà níbi tó dùn mí dé bí iṣẹ́ ni mo ti gbọ́ ròyìn yẹn mo ní ọlọ́ àwọn mùsùlùmí yóò tún fi ìwà àwọn jihadis yóò tún ráàyè fi apá kó yẹ kó rí bẹ́ẹ̀ ìbọn kìíní ló fẹ́ wá bá kí ló dé tó fẹ́ wá bá àwọn iswap mọ́ ni àtàwọn Boko Haram kí ló dé tó wà mọ́ yóò lé o táwọn ará bí ó dé alákọ̀ọ́kọ́ nu abala ti Sanawole ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ 30 December wọ́n ní aláṣejù làwọn ọmọ Nàìjíríà aláṣejù bàbá àṣetẹ́ wọ́n ní gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀jọ ọmọ Nàìjíríà bá ti dáwọ́lé kàkà kò dún wọ́n ní kì í dún wọ́n ní kàkà kò dún wọ́n ní ìmọ̀ ba ibẹ̀ jẹ́ ni o wọ́n ní wọ́n tó ti fẹ́ ba 30 December jẹ́ wọ́n ní tí wọ́n bá tí ìbábì kan jẹ́ kì í ká lójú wọn o wọ́n ní ọ̀tọ̀ làwọn tọmọ ọ̀rá ìsàtànà tún já báàgì àwọn tó wá látà búrọ́ọ̀dù àwọn kan náà ń gbádùn 30 December lọ àwọn kan láwọn ò gbádùn ẹ̀ mo ní kí ló dé tẹ́ ẹ̀ gbádùn ẹ̀ wọ́n nítorí wípé gbogbo nǹkan kan wọ́n gógógógó wọ́n lẹ́fíríbọ̀dì wá lọ gbé owó lé nǹkan wọ́n ní gbogbo lálá wọ́n wá ń lo òkè báyìí bó ní ó sì wá wálẹ̀ kí ló dé tẹ́ ẹ̀ sí báyìí Ọlọ́run tún fún yín lórí ọ̀fẹ́ wọ́n gbé visa restriction lé wọ́n gbé visa ban lé kẹ́ ẹ mọ́ wá USA mọ́ ṣùgbọ́n àwọn ti USA wá ó ti ẹ̀jẹ̀ pọ́n kìlọ̀ fáwọn kan tó jẹ́ pé visa náà ń lò mọ́ wá o àti padà rẹ̀ yóò lè o a gbọ́ pé àwọn iléeṣẹ́ Apple àti Google gan wọ́n náà ń kìlọ̀ fáwọn òṣìṣẹ́ wọn tó jẹ́ pé visa náà fi wọlé wípé jọ̀ọ́ wọ́n lọ anywhere báyìí o àti padà rẹ̀ yóò lè wò ó ẹ bá ń tẹ́sí lágbára ẹjá gbọ́rọ̀ lẹ́nu àwọn tó mọ̀ jù á lọ lórí ọ̀rọ̀ 30 December yìí tán ti wo sàkún ọ̀rọ̀ yìí wípé bó ṣe ń lọ yìí
àwọn èèyàn lè máa sá fún dirty December àti wípé àwọn ọmọ Áfíríkà kan àwọn orílẹ̀-èdè kan láfíríkà lágbègbè Nàìjíríà wọ́n náà ń jowó Nàìjíríà wọ́n ní tó bá sì bọ̀ mọ́ Nàìjíríà lọ́wọ́ tán rè taste Ghana wọ́n láyé wà ní Ghana náà o ẹ̀ náà ní jollof rice wọ́n láyé wà ń bẹ̀ wọ́n ní tán bá rè taste the ambience and the environment of Ghana náà àtàwọn ọmọ Ghana wọ́n ní yóò le gan o wọ́n ní Nàìjíríà nìyẹn mọ́ bá tí ìbábi kan jẹ́ àwọn èyí kọ́gbọ́n ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹja gbọ́ lẹ́nu arákùnrin. Sadly, people become a tad bit greedy because they say that, okay, this is the opportunity for them to probably cash out. I know, for one, the other day we were opportune to meet with the governor, and that's the Lagos State governor, and he clearly said to us, he gave a typical example of how the greed in the states or the greed of individuals is actually impacting on the activities for December. With regards to the energy is there. People want to come, they want to experience Lagos, they want to have a good time. In the exact words of the governor, that guys, we need to be deliberate about what we deliver, so that we don't abuse what people come to experience in Lagos State. As it is, the whole December period, everybody wants to come to Lagos for Dirty December. If we continue in this trajectory of abusing costs and activities, the possibility exists that people will find somewhere else to go. Ghana is trying it. Ghana is making an attempt at it. And I mean, we'll sell Nigeria, we'll sell Lagos as much possible. We wouldn't want to go as far. Ó dá ẹ̀ka àbọ̀ padà náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o bí Nàìjíríà ṣe máa ṣe nù kọ́lọ́hún ṣàánú wa ìwà iná ni kì í foníwàlẹ̀ wọ́n ní èéfín níwà bá a dé mágolo yóò rò ó ẹjẹ́ wa lọ sọ́dọ̀ arábìnrin kan gbajúgbajà òṣèré ni Ini-Edo àbí Ini-Edo ni ọmọ Calabar ọmọ Akwa Ibom ni tọmọ jàjà àwọn ọmọ yẹn sì ń jàjà ń bẹ o. Ó ṣe fíìmù kan lẹ́nu lọ́lọ́ yìí ó bá porúkọ rẹ̀ ní Dirty Xmas wọ́n ní làwọn káànù bá fi gbé talé lórí pé kí ló mean ọjọ́ bíi Jésù tí gbogbo wa ń dunnú tá à ń yọ̀ pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì lọ́tún lósì ò fẹnu sí ó wá jáde gbẹ̀yìn ló wá ní Dirty December tó bá wá tiẹ̀ ṣeré tó fi pa àwọn lé tó fi sọ̀rọ̀ lórí ikú tó fi ń pa kìrìsìtẹ́nì kí ló tó ṣe pè ní genocide Christmas ẹ̀hún bá ti ìyẹn kún àwọn lé ìjọba ò ní gbà kó gbérú ẹ̀ jáde ó bá ti pè bẹ́ẹ̀ pé ó wá ń pè ní Dirty Christmas pé rárá eléyìí tó bá wọn ó ti tó gẹ́ ìwọ tó jẹ́ kìrìsìtẹ́nì mọ́tún dákun wọ́n bá tún ta mọ́ kánù pé kí ló dé ẹ fílẹ̀ ẹ bójútó ọ̀rọ̀ genocide náà mo ní ẹgbẹ́nu yín sọ̀hún ń táwọn mùsùlùmí ò lè gbà rèé ẹ fi àwọn kàn lẹ̀ náà ìwé orúkọ tó pé yẹn ò dáa tó lọ́dọ̀ tèmi ọ̀yọ́ ní ṣé mo ti wo fíìmù yẹn mo ní mi ò tí wò ó ní kí mo wá ń lọ ogun pé ṣé mo mọ àtúbọ̀tán fíìmù tó bá dé ni pé story line ló máa dí fáìbí tá a ti ń sọ yẹn lọ́wọ́ gbàgbós bẹ́ẹ̀ náà ní Ini-Edo bá jáde ló bá bẹ̀rẹ̀ sí sunkún ẹjọ́ ẹgbẹ́ àwọn ẹjọ́ káwọn ọ̀gbẹ́ bí ó ṣe ríre òun ò mọ̀ pé orúkọ yẹn ẹ wo fíìmù yẹn náà ó ti fẹ́ gbé jáde làwọn kan bá tún tẹnubò náà pé bẹ́ẹ̀ ẹ sóò mọ̀ ní kó o tó pè ní Dirty Christmas pé sóò ló mọ̀ ni àwọn kan pè tí wọ́n ń Dirty December ìwọ náà fẹ́ copycat ó ṣeé ṣe kó jẹ́ pé Dirty December gan ló fẹ́ pe fíìmù yẹn bóyá wọn gbà fún ni torí mo gbọ́ wípé wọ́n ti copyright orúkọ Dirty December yẹn mo gbọ́ pé wọ́n ti copyright orú ti mú díẹ̀ ó dáa bẹ́ẹ̀ mo gbọ́ pé wọ́n ti copyright Dirty December yẹn so mo rò pé ó wá tó súnmọ́ torí táìmù Dirty December náà ló gbé fíìmù Dirty Christmas jáde ẹ gbọ́ só yẹ kí kàn pariwo lé lórí ṣé ó dáa bọ́n ṣe pariwo lé lórí sọ ti wo fíìmù yẹn àbọ̀n tí wò àwọn òní fi fíìmù yẹn ojú tó ti ń sunkún àwọn kan tó wá sọ wọ́n lẹ́kún tó wá sun gan wọn náà tí ò mọ fíìmù yẹn tẹ́lẹ̀ wọ́n tún wá ń béèrè pé ibo ló wà ìgbà wo ló máa jáde pé ó tún wá fi ṣe promo ni mo ní òun ló mọ̀ bóyá ó hàt náà ni bóyá ara sínú Dirty Christmas ló hàt fún yín tó fi ń ké ẹjẹ́ àwò díẹ̀ ń bẹ̀ nínú ọ̀rọ̀ tí ń bẹ Kánò sí kí ló tó ó ṣe change orúkọ dandan ni kó wá bẹ̀ wọ́n kó wá sunkún ẹ bá ń tẹ̀ sí ẹ bá ń fi ìmọ̀ràn yín ránṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. A very dirty Christmas as a film title. I promoted that film for the entire, that's all I've done this year. From when we're shooting, if I had any reservation from anywhere, we would not have used the title. We used the title because it was a metaphorical way of expressing what happens in a family reunion that was supposed to be clean and nice, but family secrets unveiling
ills of the society, just talking about just things that happen when wealthy people come together. We chose a dirty Christmas. It was never to demean Christians or disrespect Christendom or dishonor God. I would never have been a part of anything that I would have felt like it would be a dishonor to God. Because the only reason why I'm here is because of God. I have been attacked. I have seen so many things that I don't talk. Not because I don't have things to say. Not because I don't have things to say. But because I just feel like everybody else has their own issues. And I just feel like it's my issue, I'll deal with it. Don't add your problems to everybody else's problems, because all of us in this world, we are going through it. I did this movie. I put up my sweat, my blood into it. Borrowed money, got investors. So come on board. I promised them, because the story was solid. We promoted that movie for such a long time. And if at any point anybody had said anything about the title, I would have never gone on with it. We as a team, my entire team, they're all Christians. We pray before we start work. We reference God because that's the premise to which we do everything. If we knew that title, Dirty Christmas, was going to eke anyone, upset Christians, to a point where it can't issue in a statement to discredit the work that I've done the entire year. I would never have gone on with it. We're just creating a title to provoke conversations. Because Christmas in my head is just a season. This film has no depth in it. It highlights family conflicts. Secrets unfolding. It highlights things that people do. We talk about fake food, fake drinks. This movie does that. Oh God, I can't believe this. I would never sit on a gathering where Christians are ridiculed. Every day they're killing Christians. Then I know how my heart goes out, how we feel. To now think that I'm the one that people are looking at like I'm doing something to dishonor Christians and Christ. wọ́n náà láti gbá lẹ́nu rẹ̀ yẹn ṣùgbọ́n àwọn kan ń bú wọn ní asunkún rojọ́ ilé ní tú wọ́n ní odidi Nicki Minaj láti Amẹ́ríkà ó fẹnu sí ọ̀rọ̀ genocide kìrìsìtẹ́nì Nàìjíríà wọ́n láwọn ò rí kankan nù yín ké fẹnu sí ó wá dé ní ìsìn ó wá gbé múfì jáde ó wá pè ní Dirty Christmas wọ́n wá bọ̀ wí ó wá ń gbọ̀n ẹkún mu àwọn èèyàn tiẹ̀ sọ wípé ṣé torí pé wọ́n ní kó change orúkọ tó pè lẹ́kún ṣe wá pọ̀ tó yìí àwọn kan ló ń act ni wọ́n náà tún fi fẹ́ promote fíìmù yìí ní mo ní kò fẹ́ change orúkọ yẹn eléyìí ni yóò jẹ́ káwọn èèyàn tún máa béèrè nípa fíìmù yẹn sí kí lẹ́yìn lérò ẹgbọ́ kí ló dẹ́tì nínú Christmas ṣé gbogbo Christmas ní ń bá wí àbí story tó fẹ́ kọ kí ni story yẹn bá dé bóyá ó dìgbà tá a bá wo movie yẹn ká tó mọ̀ nítorí èmi ò mọ ìdí tó ṣe pé kérésìmesì ní kérésìmesì tó dọ̀tí Dirty Christmas kò jọ lọ yọ dànù lọ́dọ̀ tèmi àtàyà ẹgbọ́ ṣé kó lọ yọ ṣé bí wọ́n ní kó lọ delete movie ṣé bí orúkọ náà ní kó pè ní Clean Christmas kérésìmesì tó clean yóò tún dùn gbọ́ kò jù bá náà lọ rẹ change ẹ̀ lọ sọ di clean and sparkling Christmas. Ire o. Ó yẹ káàbọ̀ padà nínú abala Sanawole náà làwọn ẹja wa tẹsẹ̀ kan dé ìlú Èkó àgbọ́pá rẹ̀ Tinubu náà sì wà lẹ́kọ̀ọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ ìtàn báyìí kú o. Èmi ò tí ẹ̀ mọ̀ wípé ẹ̀yọ́ ti bẹ̀rẹ̀ làyà bá ń kọrin sí mi létí látàárọ̀ ẹ̀yọ́ o ẹ̀yọ́ o ẹ̀yọ́ o ẹ̀yọ́ o mo láàyà ewu ní sọ fẹ́ gbé ẹ̀yọ́ ni
bí o sásì ò tí ìbọn ṣe ẹ̀yọ̀ rí lẹ́kọ̀ọ́ ló mọ̀ ń wò lórí tẹlifíṣàn ó lóun rí tán ti bẹ̀rẹ̀ ẹ̀yọ̀ mú ní àjásé lóòótọ́ lèmi náà bá kọrin sí létí pé èmi náà mú rin ẹ̀yọ̀ kan ìwọ ní kọ́kọ́ ló mú rin ẹ̀yọ̀ pé ẹ̀yọ̀ bàbá ń ta wá tó ń fi góòlù ṣeré àwa ò ní sanwó àwọn ará Èkó àwọn ọmọ Èkó ara yín ti ń yá gágá ẹ̀yọ̀ o ayé èlé ẹ̀yọ̀ o ẹ̀yọ̀ o ayé èlé ẹ̀yọ̀ o ẹ̀yọ̀ bàbá ń ta wá tó ń fi góòlù ṣeré àwa ò ní sanwó oníbòde òdìlé a ò ní sanwó oníbòde òdìlé kílẹ̀ rú gbé owó lẹ́rú ta ló fi yẹn sí padà wá sí ìkọ̀ ló kọ ẹ̀ àpò oríire ẹ̀yọ́ ó gbogbo àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wa rè nǹkan àbáláyé nǹkan abínibí tí ò yẹ ká gbàgbé ṣùgbọ́n èmi wá rí fìlà bàbá olódòdó náà dé fìlà mo rí star ń bẹ̀ mo ní ṣé fìlà ẹ̀yọ́ rè ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ̀jẹ̀ gbọ́rọ̀ lẹ́nu one or two of them gómìnà wọn náà sọ̀rọ̀ ó dùn mọ̀rìn. ẹ̀yọ̀ 2025 àfẹ́ṣe fún ìyàwó àbíbátù ọ̀gá Johnson àti bàbá wa àti ìjọkàndé àti bàbá wa sọ Michael Agbọ́ládé àti ẹ̀dọ́lá ilé ìdáwà ṣe lágbára ọlọ́run àpòbí káṣe wọn fún wa. Àtàbà TV Àtàbà TV Àtàbà TV ọmọ nílé àtẹ̀jẹ́ ọmọ tẹ̀ òdèrè ìgbà wọn ìyá ìyá ń lọ. ọmọ nílẹ̀ yìí ó máa yá kíkún lájẹ́. nípa ó kí gbogbo àwọn ọmọ yìí àti gbogbo adimú pátápátá tí wọ́n jáde ìtẹ́wá jáde tẹ́wá ṣe lẹ́yìn ni pé ó fi hàn officially pé process ẹ̀jọ̀ ká máa gbé lágbọ̀rọ̀ lọ ní sátidé tó gbọ́ ó ti bẹ̀rẹ̀ ní o ẹ̀tí dọ́dọ̀ kábíyèsí láàárọ̀ ẹ̀ wá sọ̀rọ̀ gọ́ọ̀gùn ẹ̀tún lọ kí president wa wọ́n jẹ́ ọmọ wọn nínú àwọn tá à ń ṣe fún ló sì ẹ̀yẹ́ bàbá wa náà ni wọ́n. Àtàbà TV Àtàbà TV. ó dá ẹ̀ka àbọ̀ padà ẹja tẹ̀wájú àní pẹ́ rárá ẹja wá dọ́dọ̀ Akpabio ẹja mú part 1 rẹ̀ wá níbi tí Akpabio ti fi ẹsẹ̀ kan dé Ìbàdàn látọ̀yọ̀ òun náà wà níbi tó ti fi Ọ̀gbẹ́ni Ṣèyí Tinubu joyè lánàá ló bá yà ń bàdàn lọ́dọ̀ bàbá Ládọjà ó wáá fi dá bàbá Ládọjà lójú wípé ẹ mọ́ wọrí o lórí ọ̀rọ̀ ti Ìbàdàn state báwọn wà lẹ́yìn yìí o pé is long due láti dá Ìbàdàn state sílẹ̀ ẹ bá ń wá ìròyìn jáde mi ò láì mọ́ wá ìròyìn kiri báyìí jáde ó ní it is long due. Senator President Godswill Akpabio has renewed hope for the creation of Ibadan state, describing it as an incoming state, the only state in Nigeria that is needed to be created by popular demand. Wọ́n ní tó bá ń sọ̀rọ̀ kó fẹ́ create state wọ́n láwọn tó ṣe ń pariwo ní ìsìn wọ́n ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí béèrè ni mo ní Ìjẹ̀bú náà wà ń bẹ̀ wọ́n ní Ìjẹ̀bú náà ti ń béèrè tipẹ́ wọ́n ní ṣùgbọ́n Ìbàdàn is long overdue. He made the remarks during a visit to the private residence of the Olubadan of Ibadan land, Ọba Rashidi Ladoja ní Ìbàdàn. Wọ́n ní ẹ̀sìn wọn pé lẹ́nu lọ́lọ́ ẹni bàbá Rashidi náà sọ tán kìlọ̀ fún àwọn tó ń wá Ọ̀yọ́ state but the new state from Ọ̀yọ́ state wípé kan lọ kọ́kọ́ tún lè ṣe náà o torí wọ́n lè declare Ìbàdàn state láìpẹ́ láì jìnnà. Ó dá owó ẹja kò ń bẹ àmọ́ mú apá kejì rẹ̀ wá fún yín nínú àkójọpọ̀ ròyìn ẹja wá dé ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n kéde wọ́n ní ajíṣẹ́ fún yín wípé military rolls out anti-attack measures for Christmas. Wọ́n ní ẹ mọ́ bẹ̀rù ẹ mọ́ fòyà gbogbo bí tẹ́ bá ti rí tán gbé ròyìn kò lẹ́sẹ̀ lẹ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn kan náà fẹ́ jàdó olóró wọ́n fẹ́ ṣe kìíní kan wọ́n ní ẹ mọ́ fọ́ wọ́n ní àwọn ti roll out anti-attack measures DHQ ló sọ bẹ́ẹ̀ ìyẹn Defence Headquarters wishes to inform the public that robust and proactive measures aimed at preventing any attack during the Christmas festive period have been in place. Additional troops have been deployed to strategic locations and routes, while special forces units and air support elements have been placed on high alert. Wọ́n ní ẹ má fòyà ẹ má bẹ̀rù tàwọn tiyín
làwọn ń ṣe. ẹjá wá sáré dé ọ̀dọ̀ Trump níbi tá a ti gbọ́ wọn ní lẹ́nu lọ́lọ́ yìí pẹ̀lú gbogbo export import budget àti gbogbo economy warfare tí wọ́n ń jà wọ́n ní Nigeria suffers nearly 1 trillion naira export loss after Trump tariff lẹ́yìn ìgbà tí tariff gbé Trump gbé tariff mú gbé fúnra ó ní tariff ó sì gbé Trump lẹ́yìn ìgbà tí Trump president America tó gbé tariff lé export Nàìjíríà ọjà tó ń jáde láti inú Nàìjíríà lọ sí USA wọ́n ní Nàìjíríà ti lose 1 trillion naira. Wọ́n ní Nigerian exports to the United States wọ́n ní ó já wálẹ̀ by 940 billion naira in the first 9 months of 2025 even as imports from America more than doubled pé eléyìí tí wọ́n sì import láti America wọ́n ló double. Mo ní Nigeria economy is an imported economy lórí importation ló ti ń sinmi ló ti ń mí. Wọ́n ní reversing the trade balance that favour Nigeria a year earlier finding from the National Bureau of Statistics wọ́n ní Nigeria ló pay tẹ́lẹ̀ ṣùgbọ́n báyìí USA ló ń pay báyìí. ẹjẹ́ àpò ń bẹ́ ọ bí ìròyìn méjì náà ló kù ní Abala Sanawole níbi tá a ti gbọ́ wọn ní X8 accuses Tinubu's junior defence ẹ̀ ti ẹ̀dá orúkọ tó ń pe Mẹ́tawálé ní ìsìn junior defence minister tó ń pe Mẹ́tawálé nù ní ìsìn bóyá fúnra rẹ̀ ní ó bínú kọ̀wé ilẹ̀ pé bó lẹ́sìn wọn pé ní irú orúkọ ẹ̀ because òun ni minister for defence for state. Ẹ sì rí i pé a mú àwọn ọmọ wọn wá fún yín lánàá wọ́n ti ẹ̀ sí ìbò lánàá ṣùgbọ́n báyìí wọ́n ní X8 tó tú láti lọ́jọ́ sí ṣùgbọ́n wọ́n ní ẹni tó bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí tó tú láti lọ́jọ́ sí wọ́n ló tún ti wá sọ̀rọ̀ síta pé wọ́n ní ó ń lo àwọn hit squad ọlọ́pàá àwọn náà ń pè ní hit squad náà àwọn tó jẹ́ wípé ọwọ́ wọn mú kọ̀ọ̀hún tó bá ju nǹkan tó bá yìnbọn yóò sùn yóò sì mú kó jìjù bẹ́ẹ̀ lọ nǹkan bá fẹ́ yin nǹkan lù yóò bá ẹni tọ̀hún. wọ́n ní ó ń lò wọ́n láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn bandits. wọ́n ní gbogbo àdúrà àṣírí tí ń tú lórí Mẹ́tawálé kí ló dé tààrí olódòdó ò gbé gbèsè lórí ẹ̀ sórí lórí torí second term náà ni. ọ̀rọ̀ wọn ò yé mi o kò gbàbí kankan yé mi o. eléyìí tá a mọ̀ fi káyé gbogbo rẹ̀ lẹ́ẹ̀nú Abala ti Sanawole ẹjẹ́ adé ọ̀dọ̀ Reno Omokri níbi tí òun àti sẹ́nitọ́ Uzokalu tán ti fojú kanra wọn. Mo rò pọ̀ ní sọ́nsọ́ méjì ò gbọ́dọ̀ jà wọn ò gbọ́dọ̀ fojú kojú ṣùgbọ́n wọ́n fojú kanra wọn o ibẹ̀ ló ti wá ń gbà mọ́ràn wípé Reno ó ti di ambassador báyìí mọ́mọ́ àtáàkì àwọn ọmọ Ìgbò mọ́ o mo ní ẹ̀ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹ̀jẹ̀ àwòkọ́ sí lọ torí mọ́ àtáàkì Ọ̀gbẹ́ni Peter Obi gan ní kó má àtáàkì wọn mọ́ ó ti di ambassador kì í sá ambassador Yorùbá ló jẹ́ kì í sá ambassador Haúsá ló jẹ́ ambassador gbogbo Nàìjíríà ni pé kó má àtáàkì ẹ̀yà kan láti máa fi dígẹrẹ wo ẹ̀yà kejì ẹ bá ń tẹ̀sí ilé agbára bá bá dé ká mọ̀ wọnú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. You have rights on the plan. Yes, those are your friends. We are the sort of this nation. We are friendly to every tribe. If you go to your village in Delta State, Igbos are living there. Whether they are Igbos of Delta or they are Igbos of Onitsha or Igbere or Abia or they are living there in their village. Yes, sir. You are my friend. Yes, sir. Very good friend of mine. Yes, sir. You who should build togetherness for the nation. Yes, sir. So the nation, behind my president, yes, sir, who build friendship everywhere. Yes, sir. And that's what we are trying. I want to thank you for coming with the chairman, yes, sir, of our party. Yes, sir. That shows you are a party. Yes, sir. Maintain that party affiliation. Yes, sir. You are an ambassador of Nigeria. Yes, sir. And also, look at this. No, I want to bring. I want to maintain the party affiliation. Respect our state chairman, because if he's a state chairman in that, he can equally be state chairman in party. I'm a party man. I respect party. I congratulate you once again, and God will lead you to be a very good ambassador, and God will lead you to do things that Delta State, Nigerian people will be proud of you. Amen, sir. You are a very kind man. I want to thank you for all the jobs you have done for our president. But the only thing I have is when you call the Igbos. Yes, sir. You know I'm an Igbo man, I love yes, Igbo. Yes, sir. But I'm a Nigerian. Yes, sir. They're from Igbo. Yes, sir. So let your language now in Nigeria. Yes, sir. And now I congratulate you once again for being passed by the Senate. And you are a nice guy. Continue to do well. Thank you, sir. Thanks. Thank you, sir. Thank you, sir. Please, sir, just allow me, sir, to stand for just 2 minutes, sir. Only 2 minutes, sir. Tell the chairman. Chairman, please, can I take permission? Yes, sir. I said you should sit down. Yeah, 2 minutes, sir. Please, 2 minutes, sir. 2 minutes, sir. If chairman, sir.
I just want to say that a lot of people will not realize the level of respect that I have for His Excellency, Senator Ogbeni. I have a lot of respect for him because if you look at his life, I mean, going back to his youth when he was in Maiduguri, this is a man that believes in Nigeria, very pan-Nigerian man, dead to ethnicity, dead to religion, dead to religion. A lot of people don't know that. I know his history. I'm not going to go too much into that. Kúrò náà lẹ́tí gbọ́ yẹn káàbọ̀ padà onípápápá ẹ bá ń ga máìkì sí ẹnu àwọn olólùfẹ́ wa bẹ́ẹ̀ náà ni ẹ bá rántí tan amplifier sí o kó lè dùn gbẹ̀mù létí bẹ́ẹ̀ ni káwa máa gbóhùn wọn níkọ̀ọ̀kan èjèèjì gbogbo kọ́mẹ̀ntì wọn àná jọ ẹ má jẹ́ kó kọjá 5 lines mọ́ wọ́n ti ń tẹ̀ sí mi lójú àwọn oní 5 lines àwọn tó ń kọ kọ́mẹ̀ntì 5 lines wọ́n ń kọ lẹ́tà ránṣẹ́ sí mi wípé ṣé ẹ rí pé àwọn ń gbọ́rọ̀ ṣé ẹ rí pé àwọn ń gbọ́ràn mo ní ẹ̀yin mọ̀mọ́ mi wọ́n ní mi ò mú kìíní ṣe wọ́n ní mo kàn mọ́ paláriwo lásán ni ẹ jọ̀ọ́ from January yóò tiẹ̀ jẹ́ kíṣẹ́ rọrùn fàyà náà from January line kò tiẹ̀ gbọ́dọ̀ pé 6 lines mọ́ àti pé kí wá síbẹ̀ o àti pé ń ṣe kò gbọ́dọ̀ pé 5 lines that is the number of grace 5 lines tó bá ti from January 2026 lágbára Ọlọ́run kó ṣe kọ́mẹ́ǹtì méjì gbére ẹ jẹ́ káwa náà ká tẹ̀lé òfin tí gbogbo wa fọwọ́ sí yóò yá kò ní yẹ lé ó yá gbé wa rìn síwájú nínú abala comment section abala àwọn olólùfẹ́ wa. mo máa kí gbogbo olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section o eléyìí tá a fi bẹ̀rẹ̀ lónìí ẹ jẹ́ á yanjú ẹ̀ lórí ọ̀rọ̀ chapter by chapter tá à ń pín àwọn abala wa sí. ṣùgbọ́n YouTube lẹ́nujọ́ mẹ́ta èyí wọ́n ṣe dáadáa ṣùgbọ́n ẹ má fọ́ ṣé ẹ rí ibi tí arrow náwó sí gbogbo àwọn nọ́mbà ibi tí táìmù àwọn abala yẹn wà nìyẹn. ọ̀nà méjì ni mo ń gbà ṣe tẹ́lẹ̀ ó máa ń gbé fọ́tò sábẹ́ ẹ mọ̀ wo fídíò yẹn báyìí tẹ́ mọ̀ scroll ẹ̀ ṣùgbọ́n ààrí lẹ́nujọ́ mẹ́ta yìí o eléyìí gangan ẹ lè fi wo chapter by chapter ẹ ṣá click lórí àwọn time tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn kì í ṣe blue tìsàlẹ̀ o yóò yí a kò ní yẹlẹ̀ yóò gbé yín lọ sábàlá tẹ́ ẹ bá fẹ́ wò ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Mercy Power wọ́n ní that's good for Malami our God and God of Sunday Adeyemo Igboho is on the throne for Malami all Sunday Adeyemo Igboho will never go àwọn ọ̀tá wọn lè fẹ́ kọ ẹ mọ̀ kọ́ dáadáa ẹ mọ̀ jẹ́ àṣekèsì fún bàbá wa wọ́n ní all Sunday Adeyemo Igboho's enemy mo bá wọn fi ṣe will never go unpunished in Jesus name. President Tinubu, please give Sunday Igboho his freedom and allow him to protect his people. Well talk, Ogbeni Bobby, Nigeria full of lies. They are all evils and betrayers. God will let 2026 be the year for every one of us, Ogbeni Bobby, and give us long life. Amen. So ọmọ mi ó ti ju 5 lines lọ. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi Florence tó ṣe mọ̀ kújọ́ mẹ́ta àwọn ní Ogbeni Bobby ẹni ìkòkò ọkàn mi ìkọ̀kọ̀ àbí ìkòkò. Èmi nìkan tán ẹlẹ́à one chance. Ẹ bá fún mi láàyè kí n darapọ̀ mọ́ àwọn ìyàwó yín o owú jíjẹ mi mọ níwọ̀nba ẹ̀yin ìyáálé ẹ bomi tútù sí mi lẹ́sẹ̀ ẹlẹ́yà ti ní kọmpítítọ̀ o ẹ gbà mí wọlé mo fẹ́ di ẹ̀mí ọ̀gá wò fẹ́ ẹ fẹ́ di ọ̀gá lé ọrùn mo ń ṣe yáàtì nínú oúnjẹ iyọ̀ kì í já ọbẹ̀ yín pátẹ́lọ́ọ̀sì àti nǹkan pàánù mi ò mọ̀ pé ẹ tètè tú eyín mi síta báyìí tó àṣìṣe bẹ̀rẹ̀ comment section 32 ni mo ti fẹ̀ síta báyìí at Abinibi àwọn ní Aláàfin Ọ̀yọ́ succeeded in dividing Yorùbá land congratulations abẹ́ẹ̀rí congratulations to Aláàfin o wọ́n kú iṣẹ́ o àtàwọn elégbè wọn finally wọ́n ti divide Yorùbá Yorùbá ronú ànírònú. Mọ́mí Victoria Bàdéjọ wọ́n ní ibà akéde Oòduà nation káàtó happy Sunday to you and everyone congratulations to Tinubu his family rádaràdá ní oyè tí ṣe ìjà comment section ní agbára ẹ kọ́kọ́ domi tútù wájú ẹ kọ́kọ́ kíná congratulations ẹ wá bá fọbalẹ̀ ní rádaràdá ní oyè tó jẹ́ wọ́n ní ètò ààbò ló yẹ kí gbogbo wọn múra sí kì í ṣe oyè ọdún ayọ̀ la ó ṣe Oòduà nation no going back let's have fun this week ṣe ti ẹ̀rí tẹ kó wáìnì náà ó tó have fun ẹ jẹ́ àṣì wáìnì tí a ká mọ́ mú lọ.
wọ́n mi Mary Odunu ìtèmi nìkan kọ́mẹ́ǹtì yìí ju 5 lines lọ́wọ́ mọ́ mi wọ́n ní ó bí ìtèmi nìkan àti àyà ibà sojú abẹ ní kò ibà múlòdù mo kí yín àti gbogbo wa ní ìdílé aláwọ̀ ẹ̀yà kó ìsinmi Sunday òní ìjọba wa ò ní òtítọ́ kan ó ti wù kó kéré mọ́ ìwọ tó o bá ní òtítọ́ gan-an wà nínú ewu ikú òjijì tó o bá ní nǹkan ṣe pẹ̀lú ìjọba olúwa ló máa gbà wá Yorùbá Nation tètè dé o wọ́n tẹ lọ́ọ̀tì àti nǹkan panu Yorùbá Nation going back ààyè ikú iṣẹ́ o kò ní rẹ̀yìn àmì. mọ́ọ̀mí ọ̀pẹ́yẹmí sàláò wọ́n ní mo kí yàn bẹ́ẹ̀ ni bọ́bí akú ìsinmi onímọ̀ mi náà kí n dáadáa o a ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé ní àṣẹ olódùmarè àṣẹ wà àwọn ọba ti di alábọ̀dé wọ́n tún fi fúlàní jẹ oyè ẹnu ẹ̀ ni wọ́n wà yẹn Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àwa náà ń fà sẹ́yìn bá a fẹ́ bá a kọ̀ tó ọ̀rọ̀ nìyẹn àwa náà fi ń fà sẹ́yìn Mom Shola Odumosu wọ́n ní akú ìsinmi òní o watching on my break time at work to cool my head off. Abẹ́rẹ́ it's been crazy busy all morning. I'm relaxing with Iroyin Akojopo with Aya ó sì wà relaxing ó wà soothing. Like it. At Jeremiah Obanisola bá mi ní ibà gbé wọn débẹ̀ Oòduà Nation well done bro first to comment bẹ́ẹ̀ ni mo rí mo ṣe pé bá ṣe upload ẹ̀ tán lánàá báyìí comment yìí mo kọ́kọ́ rí ṣùgbọ́n ẹ̀ pè mí ló kọ́ tẹ́ ẹ mọ́ pè mí yẹn. Mọ́ mi Dọ́lápọ̀ Kings wọ́n ní ó bí mi tó ṣúọ̀ mọ́ mi ẹ̀yin gan ṣúọ̀rẹ́s happy Sunday à ń retí yín o kí ẹ lọ jẹ oyin lọ́mọ ọ̀bìtàló Yorùbá àti àṣàkáṣà ẹ máa kà síwájú jàre ire o Dolly from Dallas Texas peace. Bá mi Adésínà Ọládèǹdé wọ́n ní nítorí náà ló gba ẹlẹ́yà padà sí agboolé aláyọ̀ mo rí i pé tí ẹlẹ́yà bá padà kí ọdún yìí tó parí ní ọdún tí ó ń bọ̀ Orlando ní Amẹ́ríkà ní ìwọ àti ẹlẹ́yà ti máa ṣe ìsinmi níbi tí ẹ ti máa rí ẹja ńlá nísàlẹ̀ odò abẹ́rẹ́ lọ́làndó ibi tí Alhaji Sikiru Ayinde tán lọ nígbà tán wà láyé wọ́n ní àti Bobby máa pe my mother tí ẹlẹ́yà yóò sì máa pe Bobby ló bá tán abẹ́rẹ́ bá mi èmi náà mú rí yẹn mọ́ mi Ṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní no Nigeria is still considered the third world country bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ lánàá báyìí mo mi rí. At ibà màámi wọ́n ní ibà àfaramọ́ 55 lines ibà àfipáka Nigeria determines not on merit but influence àyà look at these thrones. Ẹlẹ́gùṣí Ìpẹ́tùmọ́dù Àníwò just to mention a few the legit princess and princes were openly robbed and denied. If others did, why can't Wasiu do? Distinguished media mogul Marshal Aya Kunduzi. Mọ́mí tèmi náà ń sọ nìyẹn o. At Mọ́mí Rafia Àtẹ̀yẹ́wà we want to please Trump come for the rescue of the innocent Nigerians that these criminals Fulani that are kidnapping for ransom from these poor masses. This is too much. President Trump urgently send your troops to Nigeria. Trump ló ń wà mọ́. Mo ń rò látara ni. Ó bà mí gan. At Sunday Emmanuel Afolabi bá mi ní thanks for updating thanks ẹ ṣeun ṣe mi náà dúpẹ́ lọ́wọ́ yín o. At kò sí ranu wá àwọn ní òbí ìròyìn tó bà mí jùlọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n ànilérìbú àjẹbìnrin ẹlẹ́yin gátagátá tó gé ọmọ ọkọ rẹ̀ lọ́wọ́ àti létè lẹ́nu bẹ́ẹ̀ ni the health of this woman is full of wickedness ń ṣe ló yẹ kí wọ́n wá lọ sígbó rere take away what's bad from among us please turn over. Wọ́n ní these sights of the helpless kidnapped victims of the Ekwa Church made me cry. I wish I could help. Who sold Nigeria? Tinubu must resign. You even bribe lawmakers allegedly with $50,000, $30,000 respectively for your forged budget to be passed. Government of pure waste and ìṣekúṣe. Wọ́n ní ẹ̀wọ̀n tí Nàìjíríà dá ìlú tí dókítà ti ń yọ ẹ̀yà ara aláìsàn láì gbàṣẹ ó tọ́ ni pé tí ẹni eré bá joyè ìlú àrójú tí ẹni burúkú náà bá joyè ìlú àdàrú bàbá Tinubu wọ́n nígbà àtàlẹ́ gbé o ìfàyín ò sọ̀rí. Báàmí Òkènlá Adédọ̀tun wọ́n ní olùkù mi Bobby ẹkú ìsinmi òní o báàmí akú ìsinmi o Monday iṣẹ́ tún ti bẹ̀rẹ̀ ọjọ́ Monday kò ní gbàgbàkúgbà ó ẹ bá wa béèrè lọ́wọ́ Aláàfin tó ń fi gbogbo ìgbà rojú koikoi wípé kí ni contribution ṣe yìí sí Yorùbá land tí ó fi deserve oyè ọ̀kan lọ́mọ tí kì í bá ṣe unhealthy rivalry pẹ̀lú onírìṣà tí ó jẹ́ olórí gbogbo ọba aládé ní Yorùbá land. Owó ní KSA máa gbà therefore a ò lè blame wọn ẹ̀sùn kírun jàre a lè blame ẹnìkankan
àwọn tó lọ kọrin bẹ̀ owó làwọn máa gbà ń tiwọn. Wọ́n sì ti ń já mọ̀ báyìí pé ìtumọ̀ Yorùbá nìkan pé Ọ̀yọ́ nìkan ní jẹ́ Yorùbá. Wọ́n láyà lórúkọ ni wọ́n fẹ́ gba orúkọ wọn padà lọ́wọ́ wa. Sáàwọ̀ apá àní padà sí inú Oòduà wa báyìí. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ bó lẹ ṣe ń ṣe báyìí ná. Ẹ ti dá wa sí méjì. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ọ̀mí Ṣọlá Òdùmọ́sù wọ́n ní ìwà ìkà ti pọ̀jù ní Nàìjíríà o. At Ìdẹ̀ra wọ́n ṣépè fún wọn tó fi Fúlàní jóyè nílẹ̀ Yorùbá. Wọ́n náà ní Yorùbá wọn o, Odùduwà àǹtí yín o. Bá mi Òkèlá Adédọ̀tun mo ti débi ẹlẹ́ẹ̀kejì sùn ojú 5 lines lọ bá mi ẹ bá ń take note. Wọ́n ní olùkù mi Bobby bá mi mò ń jẹ́ Malami ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ wo gbogbo ilé iṣẹ́ tí àwọn ọmọ ẹ̀ dá sílẹ̀ káàkiri bí ẹni wípé láti inú oyún ni wọ́n ti ń san sálárì fún wọn tí ìyà sì ń jẹ àwọn ẹgbẹ́ wọn tí ó jẹ́ mẹ̀kúnnù. Buhari lived and died a modest, honest lifestyle, but almost all his ministers are rogues and dishonest with the exception of a few. Malami and co kò ní bọ́m̀bẹ̀ o ẹ̀sìn kírun jàre. Modest life wo ni Buhari live bá mi? Modest life tí ò so kínní ó live modest life ṣùgbọ́n gbogbo àwọn tó kó síṣẹ́ almost àwọn tó ṣiṣẹ́ lábẹ́ wọ́n bà Nàìjíríà jẹ́, wọ́n ti bà modest ẹ̀ jẹ́. Ẹjẹ́ àròdà mọ́ mi Bridget Ògúntọ́nà wọn ní Ayọ̀mídé ayọ̀ ni o rẹpẹtẹ Mushin ló ṣàbòsí o ẹlẹ́hàá. A dúpẹ́ wípé a ti rí àwọn daddies tí wọ́n gbà yín o, wọ́n tẹ love sí a mo rí kiwi. At Adérónkẹ́ Àyànṣọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ìsinmi Sunday tó parí ọdún 2025 ayọ̀ àtàlàáfíà la fi bẹ̀rẹ̀ ọdún 2026. Bàbá Fayọ̀kọ́ tiẹ̀ mọ́ọ̀mí ẹ ṣeun yọ yẹn kalẹ̀ wọ́n ní Mósè fi ọ̀pá rẹ̀ lu àpáta omi sì jáde nínú omi. Mo gbádùn orin ẹ̀mí tí ẹ fi wọlé o, ọkàn mi yọ̀ nínú Olúwa mọ́ọ̀mí bó ṣe rí nu. Ayọ̀ ni o, ayọ̀ rẹpẹtẹ Yorùbá nation ogomba àwọn tẹ love sí a. Mọ́ọ̀mí Esther Sosanya wọ́n ní God will fight for this family and the girl. This is not country. They have to bring this matter to the newspaper. If the place did not want to do anything, ọmọ tán gé lọ́wọ́ ní Kaduna. Mọ́ọ̀mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Nàìjíríà is a case ó yẹ kí ẹ ti mọ̀ pé àwọn olóṣèlú yìí bàbá olódòdẹ ni wọ́n ń tẹ̀lé, kò sí nǹkan tẹ́ lè sọ fún wọn lọ́wọ́ tán wà yìí. Èèyàn àkàn máa waste time ẹ̀ ní ẹkú iṣẹ́ o, wọ́n tẹ love alárànbarà sí a irú love tí mọ́ọ̀mí Tina Parker mọ́ tẹ̀lé àgbúrò wọn bí mọ́. Bẹ́ẹ̀ náà ni bá mi Rẹ̀mí Kàsálí wọ́n ní Olúwa has collected 2 billion for the Sharia, so what are we talking about? Ọlọ́run ló máa yọ wá o. Èmi rò pé 1 billion náà fún fàáfin rẹ̀ wọ́n mọ̀ kó tún bí ṣé kó tún bí 2 billion mi ó dáa. At Timothy Oyedele wọ́n ní Merry Christmas in advance my dear brother wọ́n tẹ love sí àti nǹkan panu. Merry Christmas to you too bami. Mọ́ọ̀mí Oyèmí Sálá wọ́n ní ṣe bí àwọn mùsùlùmí ń gbọ́ iṣẹ́ tí òfin ṣàríà ń ṣe báyìí wọ́n fẹ́ máa dín àwọn Yorùbá kù díẹ̀díẹ̀ kí wọ́n tún sọ gbogbo àwọn ọmọdé alágbe aláìlọ́wọ́ aláìlẹ́sẹ̀ gbogbo ẹ̀yin Yorùbá olófin ìsọnù Ọlọ́run á mú yín kí Yorùbá ní sọ tètè dín wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. At Felicia Ogundana wọ́n ní brọ́dà àwọn Ọ̀gbẹ́ni Bobby akú ìmúra ọdún abá gbogbo aláyọ̀ àmì ó ga orílẹ̀-èdè kékeré Burkina Faso lé France tefetefe ní ìlú wọn. Ààrẹ wa ní Nàìjíríà Wakago lọ sí France lọ pé wọ́n wá sí ìlú Nàìjíríà láti wá bá Nàìjíríà gba owó orí ìtọ́jú ńlá ni o. Can you imagine what President Traoré is thinking? Little of Nigeria, the giant of Africa. Mbolo the giant mọ̀ láyé ìgbà kan ayé àtijọ́. Odùduwà national nana love from New Jersey. We love you too. Mọ́ọ̀mí Janet Adégbẹ̀dẹ̀ wọ́n ní Bobby aláyọ̀ mọ́ọ̀mí ayọ̀kúnnú ti yín náà ò ẹ̀ ní rí bànújẹ́. Ìkìlọ̀ ni mọ́ọ̀mí ń ṣe o wọ́n ní tí ẹ wò ó tí olódòde ò bá tètè fọwọ́ sí pínpín àwọn Fúlàní yìí máa sọ̀rọ̀ àwọn di olùsì. Wọ́n yáwó wọ́n ń kó fún Fúlàní tó bá yá èkúté ilé ṣọ́ọ̀ṣì máa lówó ju ìlú yẹn lọ. Ẹ jẹ́ ká máa lọ sí ìpínlẹ̀ wa ó wọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu. At Ganiyu Badmus wọ́n ní Bobby please take note of this USA memorandum. Nigeria has been divided. The southern part of Nigeria is for the western world. Mọ́ọ̀mí Alájàrí score to àfìgbàtẹ́ sàṣẹ̀ǹdì owó sàyà odidi £15 owó ìyá ṣàlẹ̀ àyà owó ti dé ó yá wàá rè wọ́n mú nǹkan. Àyà ní owó ọtí yàtọ̀ sówó ilé òun fẹ́ kọ́lé ni o. Ẹ ṣe ń sọ̀wédowó YouTube
ọwọ́ yín òkùnkùn ní kánṣálẹ̀ àpò láṣẹ ọlọ́run Èdùmàrè abudí ń tó lókun abudí ń tọ́ lọ́sà ẹ̀ mọ̀ nímọ́ni ẹ̀ mọ̀ nímọ́ni ẹ̀ mọ̀ nímọ́ni láṣẹ ọlọ́run Èdùmàrè. bá mi Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Bobby ò ní í ṣìṣe ní Ọláolúwa mi ò Bobby ẹ̀mí ló ní mo pè mẹ́ta ní bá mi. mo fẹ́ kó kíyèsí ara lórí ọ̀rọ̀ ẹlẹ́yà àti bàbá wa Akínyẹmí o ò ní tó fẹ́ gba ẹlẹ́yà pẹ̀lú oyún nínú. mo wòye pé nígbà tí ẹlẹ́yà darapọ̀ mọ́ àwọn ìyàwó rẹ̀ ní agboolé aláyọ̀ yìí ni ayọ̀ wa tún di púpọ̀ sí i lẹ́yìn ní ìwọ ọkọ wọn náà tún rèéṣe ìsinmi pẹ̀lú ẹlẹ́yà ní London nígbà tí ó lè jáde kúrò lọ́dọ̀ rẹ̀ ó ká ìròyìn láì gbójú síta ara ẹ̀ nìyẹn bá mi ìròyìn kọ́lá ka àwọn ọ̀gá wa ló wá lo channel wọn lódò ọba rán ni níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òsè mọ̀jẹ̀ odò ọba òsè kan lù àwọn kan lódò ọba o. bẹ́ẹ̀ náà ni ìmáàmì wọn ní ibà afaramọ́ 55 lines ibà yape Aso Rock come January 2026 revenue to the north may drop and if questioned tell them revenue generated through haram is deducted in line with Islamic injunction ló bá tán bismillah. ramoni ròyìn máa bí kojú wà náà lọ ambassador Kundusi. Atoluwaseun Ogundele wọ́n ní Aláàfin should bring peace not chaos when Oni was installed he seek peace by visiting Aláàfin. I think new Aláàfin should follow suit. ó mà ṣe o we need peace not bad bros every time from ilẹ̀ káàró òjìrè. wo the only thing tó lè mú peace wá ni wípé kí àwọn aráàfẹ́ sọ wípé ọba Aláàfin ni olórí ọba. ń tálàfin wá nìyẹn kan náà ló lórí ọba gbogbo. bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ adọ́dọ̀ at Olúyẹmísí Abígúndé wọ́n ní we say no to wicked sharia in Yoruba land. If you want sharia go to Palestine. No cutting of hands, legs and stoning of Christians like Deborah in Yoruba land. Ọ̀ṣun state take note. at Martin Adébọ̀wálé wọ́n ní wow. at Toyinari wọ́n mi dáadáa wọ́n ní Anthony Joshua did well. Your home is your home regardless. Love you Josh. wọ́n tẹ love àti Anthony Joshua. wọ́n àmì adébẹ̀rẹ̀ ọ̀gá ìdẹ́kù jọ́ mẹ́ta o arọ́wọ́ yín lónìí wọ́n ní Yorùbá pín yẹlẹyẹlẹ ó máa ṣe o sí àwọn ọba yìí ó mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń ṣe wọ̀nyí ni. bákan náà la gbọ́ pé wọ́n ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ẹ̀gbá land ẹ̀rù ń bà mí fún ìran yìí o bá mi ẹjẹ́ rè mọ́ mu tíì. Mọ́mí Toyinari wọ́n ní let them go and meet their Waterloo in Burkina Faso descendants of king. at Adeleye Abimbola wọ́n ní ẹ̀sìn gan lọ́pọ̀lọpọ̀ my dearest brother Ogbeni Bobby lágbára Elédùmarè kò ní sún yín kò ní rẹ̀yìn láṣẹ aláwòrán àṣẹ o ó tọ́ ni ọ̀rọ̀ yín o ẹ wò ó sá 1000 naira ní owó ọkọ̀ láti Òṣòdì dé Mile 2 500 naira nígbà míì tàbí 700 naira ní dé Ìlàsà tàbí Sẹ̀lẹ̀ imagine látòṣòdì mo rántí bàtà mọ́ lọ kí Anes Ayọ̀ ní ìlú là ń wọ̀ bóyá 15 naira bẹ́ẹ̀ ó ti pẹ́ o. bẹ́ẹ̀ náà ni àtìmọ̀dúpẹ́ Adénúkà wílà mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sí ẹ̀yìn àtàwọn Fúlàní yìí jọ lọ sí ilé ìwé ni ẹ translate fún wa jàre mi ò gbédè wọn èdè ẹ̀jẹ̀ náà ń sọ mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní ìwà ìkà pátápátá gbà ní Fúlàní yìí hù sí ọmọdé yìí o Ọlọ́run ọba ẹ kú sùúrù o Ọlọ́run jọ tètè bá wa gba ẹ̀san lára ọkùnrin Fúlàní olórí burúkú yìí eléyìí kì í ṣe ènìyàn ẹranko pátápátá gbà ni kò yẹ ní àwùjọ àwọn ọmọ ènìyàn. mọ́mí mo dúpẹ́ Adénúgà wílà sẹ́mi lẹ fún ní owó YouTube àbí àyà wọ́n fi owó ránṣẹ́ sí àyà o wọ́n tún ṣe thank you hàn náà fàyà lówó wọ́n tún ṣe thank you. mọ́mí yọ yẹ kò ní yẹ lẹ́ẹ̀ni dànù bí omi ìsanwó o wọ́n mọ̀ rí yín bá ọwọ́ yín ò ní kan sàlẹ̀ àpò. àtibáàmì Oríọlá Oris wọ́n ní ibà sports they qualified o and playing Tanzania on Tuesday ìyẹn Nàìjíríà fún AFCON. àyà ìwà àti ọ̀gá rẹ̀ jọ ìwà Tinubu àti Wike torí tí Wike bá ti wọ ilé Tinubu máa ń dojú kúrò tí ọ̀gá rẹ̀ náà bá ti send the comment tójú 5 lines lọ sí àyà ìwọ náà máa ń dojú without action. síkè náà Oríọlá Oris from Dallas Texas láti next year lọ àní ojúmọ́ àní ojú ṣe àmọ́ ẹlẹ́ òfin ẹ mọ̀ wòran láti next year lọ lágbára Ọlọ́run kò ní pẹ́ mọ́ ọ̀sẹ̀ mélòó next year kù. mọ́ at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó yẹ ọ̀kan lọ́mọ ti di mẹ́ta báyìí bro Tinubu
ló kọ́kọ́ fi oyè ọ̀kan lọ́mọ jẹ ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀kan lọ́mọ eléyìí of Ògùn State bẹ́ẹ̀ ni báyìí ọ̀kan lọ́mọ Oòduà náà ọ̀kan lọ́mọ Ọ̀yọ́ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ ọ̀kan lọ́mọ kan náà wà tí wọ́n sọ̀rọ̀ báyìí lórí agbágbé ọ̀kan lọ́mọ pọ̀. Bẹ́ẹ̀ náà ni at Royal Pastry wọ́n ní go to African stores in the US and other foreign countries and see what the African store owners are doing to other countries. They know their customers are Africans. The price they put on the items, you will be wondering to yourself, if they were foreign customers, you don't think they will ever sell anything. The Asian stores, they make the price reasonable for their people. Strange bó ṣe rí nu òótọ́ lẹ sọ. Kó embassy gan bẹ́ẹ̀ dé embassy náà bí ìgbà tẹ́ wà Nàìjíríà ni. Mọ́ mi ẹlẹ́hà mi dáadáa mo yà fi mọ́ mi sí wọ́n ní èmi ti kúrò lọ́dọ̀ bàbá oníbúrẹ́dì o tá ń sílẹ̀kùn fún yín wọ́n ní ọkọ mi ń fà mí ẹ̀yin màámi ìyálé mi mo tún ti dé sí yín lọ́rùn o àsàmárégẹ̀ ẹni tí kò fẹ́ kí n padà ẹ̀mí ọ̀gá fúnra rẹ̀ àṣe nǹkan o anyway mọ́ mi tọ́ọ̀ṣì náà ti dé àfẹ̀yìn lé ẹlẹ́hà ẹ mọ̀ wọ̀rí. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Súlélé ibà gbọ́mábí wọn mo bínú díẹ̀ sí yín torí ẹ sọ wípé ẹ̀yin náà máa san tax nílùú òyìnbó sí ẹ fẹ́ fi kúwé oorun ni ìjọba fẹ́ máa gba tax Nàìjíríà kò sí títì tó dáa kò sí hospital ọ̀fẹ́ iléèwé ọ̀fẹ́ kò sí security ní ìlú kò sí wípé wọ́n máa dá tax wa padà lọ́dún a ti rí ògo àfi kí Ọlọ́run gbà wá òmọ́ mi ògo náà ló bá dé ẹ̀wọ̀n gbádùn ara yín ẹ̀yin ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ sí gba tax náà ẹ rí wípé wọ́n sọ lùdù tuntun wọ́n náà bínú sí mi ẹ má bínú. At Alao Tija ní bá mi Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ilẹ̀ Yorùbá o Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu. Mọ́ mi yẹmí ìgè wọ́n ní ìwà burúkú wa ní ó jẹ́ kí á ní lọ síwájú ní ilẹ̀ Áfíríkà àti burú jù wọ́n ní ìgbàgbọ́ pé tí tẹ́nìkan ò bá bàjẹ́ náà fẹ́ kọ́ ò bàjẹ́ náà mo rí o tẹ́nìkan ò lè dára òyìnbó ní tiwọn ṣùgbọ́n wọn ò burú bíi ti ènìyàn dúdú. Mọ́ mi Ajékẹ́mi Balógun Chief Ìyámọ̀kún wọ́n ní kí ìran darandaran máa jẹ oyè ní ilẹ̀ Káàárọ̀-o-jíire. It's a good radiant of bad rubbish. Mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní bí mo ti rí ojú ọkùnrin Tọ́pẹ́ yìí ni mo ti mọ̀ pé òun ló sọ wípé $1 tó ná ní Nàìjíríà ti rántí ẹ̀. Bámi Fọlọ́nsọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wọn débẹ̀ wọ́n ní ọkọ̀ ẹlẹ́hà gbogbo àwọn ọba tó bá gbàbọ̀dé tí ilẹ̀ Yorùbá tó wà nídìí tó bá lè bàjẹ́ kó bàjẹ́ tó bá lè dàrú kó dàrú Ọlọ́run yóò ṣèdájọ́ wọn alálẹ̀ ilẹ̀ Yorùbá yóò mú wọn Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu. Wọ́n mi tó iná rí wọ́n ní I pity this your Aláàfin is full of envy and hate. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọn ní happy Sunday Ọ̀gbẹ́ni Bobby àtàyà àsìkò ìmúra ọdún Abala àti ara líle àmì ṣé ẹ̀jẹ̀ wà lára àwọn ènìyàn wọ̀nyí báyìí ṣé oyè jíjẹ ló kàn nígbà tí ìlú kò rojú wọ́n tún fi Fúlàní joyè ìbéèrè mi ni pé ṣé ó dájú pé ìran Yorùbá ló ní ilẹ̀ àbí ilé tí wọ́n wà ìṣá ó tójú sú mi o love from Mama Dollar wọ́n tẹ love sí a. Wọ́n bí tẹ̀síwájú wọ́n ní government cannot look into anything because they are the source of the problems. They take delight in common jíyànjú until the people are ready to fight back. Nothing can change. I'm sorry for that country. Love from Mama Dollar. Mo rí cake bẹ́ẹ̀ sì mọ́ tẹ̀sí àmúrí ice cream mo rí wine mo rí ṣe strawberry náà rèé. Báà mi fi Káyọ̀ Victor wọ́n ní ibà lábòsí ibà say sorry àti ibà láya púpọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti sú mi o àwọn ọba wọ̀nyí kàn ń fi àwọn ènìyàn joyè kiri wọn kò bójú tó Islamization àti genocide kò kàn wọ́n ilẹ̀kẹ̀ má jà sílé má jà síta ibì kan ló máa já sí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàní ó ti já sọ́wọ́ Fúlàní wọ́n ti gbalẹ̀kẹ̀. Mọ́mí tó iná rìn wọ́n ní ibà alágbárí wọ́n bú sẹ́yìn ọ̀rọ̀ yẹn ò wá ní kó wá ní ó sápá mi lórí ni gbogbo ẹ ṣàmọ́ ń rí mi ẹ mọ́ ká mi mọ́ kọ́nà sáà. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ọba amúgbó èwo nù wọn mo ti ń retí yín látàárọ̀ ìbílẹ̀ wa. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímólú wọ́n ní Bobby ọmọkùnrin ọ̀wádé yìí kì í ṣe ọmọlúwàbí ó wá láti kún Olúwo lọ́wọ́ láti da ilẹ̀ Oòduà rú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Odùduwà yìí kò kàn wọ́n Fúlàní ti fẹ́ jẹ gómìnà ní Ìbàdàn ní 2027 ọba Ewúlọmí ti sọ nínú ìran rẹ̀ sí Ọ̀wádé wípé ó ti ṣubú lẹ́ẹ̀kan rí ọ̀nà àti ṣubú ló tún tọ̀ yìí. Báàmí Olúyọ̀mí Olúwọlé wọ́n ní great Bobby how are you báàmí God is greater o mo wà bí ẹ̀wà
Hope you are doing great, Benny, just like you are. You made me cry this evening after listening to that glorious song, Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ẹkún ayọ̀ ni. I was in deep spirit, even burst into speaking in tongues when I looked back and see what God Almighty has done for me and my family. Bobby, God is good. Bẹ́ẹ̀ni bá mi Ọlọ́run sí fún gbogbo wa. Kàtígórì kan gbogbo wa jọ wà. Ẹ̀rí tèmi náà yọ mi lójú lánàá. Yorùbá Nation ogun bá Rótìrín Olúwọlé Olúyọmí Houston Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mo rántí ìgbà tí mo mọ́ gun ọ̀kadà kiri ń Bàrígà. Mo rántí gbogbo ọ̀zù. Olúwa ò ṣeun. Ó dá ẹ káàbọ̀ padà mo ti ń retí yẹn wá nǹkan jókòó lé o. Ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ yóò jẹ́ fún wa o láti Olódùmarè àníwára wa tì. Bọ́dún ṣe wá ń lọ sópin ẹ̀mí wa ò ní bá lọ. Wàá sọdún ayọ̀ o. A jọ wọnú 2026 ni a gbẹ́sẹ̀ lé àkàbà kìíní pàṣẹ gbẹ́sẹ̀ lé nínú ọdún ìníyẹn. Ẹ rántí àbẹ́ẹ̀wà rí ní ti ń tán lọ́dún eégún. Ẹ wá nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan olómi tútù bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan panu sí àti nǹkan tẹ́mọ̀ fi tì sọ́hùn ìsolómi tútù ìsolómi wọ́ọ́rọ́wọ́ ìsìsolómi gbóná òyìnbó mu tíì mu mẹ̀kọ́ gbóná àbí kankan náà ni ibi táyé bá ti báyàn lèèyàn ti ń jẹ́ bẹ́ẹ̀ náà ni bó bá dilẹ̀ bó bá dénú yín ni o ẹ bá pè fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó 5 lines. Ó dé alákọ̀ọ́kọ́ náà àkójọpọ̀ ròyìn tún ní ààfin Aláàfin láti bẹ̀rẹ̀ a tún kí wọn kú oríire àná o bó ti ẹ̀jẹ̀ wípé confusion break the bone ọwọ́wù àti àríyànjiyàn náà ló tún dálẹ̀ o bẹ́ẹ̀ náà làwọn èèyàn tún congratulate wọn wípé thank you for successfully breaking Yorùbá into 2 mo ní abẹ́ẹ̀rẹ̀ ó yẹ ká kí wọn kú oríire yẹn náà o pé thank you for successfully breaking Yorùbá into 2 courtesy Aláàfin of Ọ̀yọ́ kò jù bá náà lọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ bínú díẹ̀ lónìí o torí aṣọ tọrọ fún yín ṣùgbọ́n àwọn ní ìgbà kan tẹnu àbùkù ló institution torí èmi mọ̀ pa Aláàfin Ọ̀wọ̀ Adélé ìjọrò ọwọ́ tó yọ yìí mi ò mọ̀ rárá yá ẹgbẹ́ná wá rẹ́rìn wa náà ti ń wáwọ́ ọba bẹ́ẹ̀ ti pẹ́ tí ìsọba tí ó àti mọ̀ complain pa òní náà ti pẹ́ pé wọ́n ń bọwọ́ jù ṣùgbọ́n wọ́n ń dá wa lẹ́kun wọ́n ní àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́ wọ́n ní bọ́n ṣe bí wọn nù wọ́n ní wọ́n máa dọ̀wẹ̀kẹ́ wọ́n máa ṣe yẹ̀yẹ̀ ẹ̀mù ní wọ́n bá rí bẹ́ẹ̀ náà èyí àtúwàṣe ti wọrí gan tó jọ ọmọ kékeré mi ò rí kí n kọ́ máa bọ̀wọ́ kiri ẹ wọ́ ọba Benin ìyẹn ó jẹ́ tá a ti ń sọ lórí ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ tí gbogbo àti máa sọ pé wọ́n ń lọ patí jù wọ́n ń ṣe kinní jù wọ́n bá yàn ṣeré jù àwọn tí ò tó wọ́n ń nawọ́ sí wọn nígbà tẹ́yìn sì dé tá a rí pẹ́ẹ́ tí ẹ̀ nawọ́ báyìí lẹ́sẹ̀ máa ṣe ọwọ́ òsì wọ́n wẹ́ ọ́n dín nǹkan sínú wọn ni báyìí lẹ́sẹ̀ máa ṣe sí gbogbo èèyàn mo ní ẹ fi jọ yẹn kan ní ẹ fi jànábì kan ní Burkina Faso ìyẹn Traoré ìyẹn máa ju ìkúùkù ó máa chop náà kù ní ẹ̀yìn sí rèé ẹ̀gbẹ́ náà kù yín lọ wájú ẹ máa gbé sókè pẹ̀lú ọwọ́ àlàáfíà ni mo ní ó dáa bẹ́ẹ̀ àbí ẹ lè dún kókókó ló dáa bẹ́ẹ̀ mọ́ báyìí rẹ́rìn ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ẹ mọ́ fi pín wá sí méjì kí ló dé so le tó báyìí so le tó báyìí ni. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ọba Abímbọ́lá Akeem Ọwádé kìíní ti sọ pé ọba tó bá wà lórí ìtẹ́ Aláàfin nìkan ló láṣẹ láti fi èèyàn jẹ oyè gbogbo ilẹ̀ Yorùbá kí wàá ní. Aláàfin Ọwádé fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nígbà tó ń fi sẹ́nẹ́tọ̀ Abdulaziz Yari ọmọ Fúlàní jẹ oyè ọba lóyìn ilẹ̀ Yorùbá nílùú Ọ̀yọ́. Good of you. Lásìkò yìí kan náà ní kábíyèsí Ọwádé fi ṣe gbogbo ẹ̀ náà lámọ̀ ṣùgbọ́n ṣe rí oyè ọ̀kan lọ́wọ́ yẹn ẹ mọ̀ tara yẹn àti ti Yorùbá land àti ti Oòduà land yẹ̀yẹ́ lẹ fi ṣe ẹ ti sọ di yẹ̀yẹ́ wọ́n ti sọ di yẹ̀yẹ́ torí èébú ni èébú náà méjèèjì ń búra wọn tó joyè gan-an tó bá rí controversy tó wà lórí oyè wọ́n mọ̀ blame ara wọn wọ́n ní kéèyàn rọra joyè jẹ́jẹ́ láìsí controversy èmi jẹ́ rò pé ceremonial oyè ni àbí wọ́n tún já ewé oyè lé ó ti dóyè ilé kábíyèsí wọ́n sì jẹ́rìí ibi tán mú oyè yẹn lọ yẹn wọ́n ní fi oyè yẹn lẹ̀fẹ̀ lómi ìmọ̀ nídìílé yẹn láéláé kábíyèsí sọ pé gbogbo oyè tó bá ní ilẹ̀ Yorùbá ló ń sojú gbogbo ẹ̀yà Yorùbá pátápátá ìdí sì nìyí tí ẹni tó wà lórí ìtẹ́ Aláàfin fi gbọ́dọ̀
fáwọn èèyàn jẹ irú oyè bẹ́ẹ̀ o. Onírúurú iṣẹ́ ìwádìí àti ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà ló fòǹtẹ̀lù Aláàfin nìkan láti fáwọn èèyàn joyè gbogbo ilẹ̀ Yorùbá. Aláàfin fi kún ọ̀rọ̀ rẹ̀ pé onírúurú iṣẹ́ ìwádìí tó fi mọ́ ilé ẹjọ́ tó ga jùlọ orílẹ̀-èdè Nàìjíríà ló fòǹtẹ̀lù ipò Aláàfin láti fa àwọn èèyàn mọ́ jẹ oyè Yorùbá. Aláàfin nìkan ló sì gbọdọ̀ sí. Ọba Owó Adé ṣàpèjúwe oyè tó fi Ṣèyí àti sẹ́nitọ̀ Yari jẹ gẹ́gẹ́ bí èyí tó ní í ṣe pẹ̀lú ìgboyà, ìfọkànsìn àti iṣẹ́ fáwọn èèyàn ilẹ̀ Yorùbá. Aláàfin ní oyè tó ń fi dá wọn èèyàn lọ́lá yóò jẹ́ kí irú àwọn bẹ́ẹ̀ lè máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ó rọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ fi jóyè láti ṣe pẹ̀lẹ́ kí wọ́n sì máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ń bọ̀ wá ṣàṣà yín wọ́n ń gbé sàríà wá báyìí. Ìpéjọ wa lónìí ju pé a kàn péjọ láti ṣe àjọyọ̀ lásán. A wà níbí láti fìdí ìtàn múlẹ̀. Oyè jíjẹ wà nínú àṣà wa, kì í ṣe pé à ń ṣègbè lẹ́yìn ẹnìkan. Iṣẹ́ là ń ṣe. A máa ń ṣe eléyìí nígbà tí ìtàn àṣà àti bá pàdé ara wọn. Ìtẹ́ Aláàfin Ọ̀yọ́ ti pẹ́ nínú ìtàn gẹ́gẹ́ bí ìtẹ́ aláṣẹ. Kódà ìjọba amúnisìn ilẹ̀ Gẹ̀ẹ́sì gan-an wọ́n bá ìtẹ́ Aláàfin níbẹ̀ ní ọdún 1914. Ẹkùn Ọ̀yọ́ ní ẹkùn tó tóbi jùlọ ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba Ọ̀yọ́ pààlà pẹ̀lú Ìlọrin àti Kọ̀tàngórà lápá ìlà oòrùn, nígbà tí ó pààlà pẹ̀lú Oǹdó àti Ìjẹ̀bú lápá gúúsù. Bákan náà ni Ọ̀yọ́ tún pààlà pẹ̀lú Dahomey. Aláàfin ṣàlàyé ó dáa bá wá ń ṣe bẹ́ẹ̀ náà tẹ́ ẹ ní Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé wípé Ìjẹ̀bú tẹ́ ẹ mẹ́nu báyìí gbogbo wa ti di Yorùbá. Ẹ̀gbá gbogbo wa ti di Yorùbá. Oǹdó ńgbà tẹ́ ń sọ̀rọ̀ yìí kì í ṣe ogun ní jẹ́ Yorùbá nígbà náà o. Ẹ mọ́ tanra yín o. Kì í ṣe ogun ní jẹ́ Yorùbá nígbà náà o. Ọ̀yọ́ àtàwọn kan náà ń pera wọn Yorùbá o. Nígbà tí gbogbo wa ti wá adapt báyìí tá a ti endorse Yorùbá tó ti fẹ̀ lójú pẹ̀lú ìfẹ́. Ṣùgbọ́n lára àwa tá a endorse Yorùbá yìí náà, Oǹdó wà ń bẹ, Èkìtì wà ń bẹ, Ifẹ̀ wà ń bẹ, Iléṣà wà ń bẹ, tán sì gbà wípé gbogbo wa la sì gbà wípé Ilé Ifẹ̀ lórí ìrùn wa. Bóun ló ṣe wá jẹ́ tẹ́ ẹ fẹ́ downplay Ifẹ̀? Ẹ mọ̀jà fọ́ra ọ̀rọ̀ ìlórí mọ́. Ó ti dìjà. Wọ́n fẹ́ fi fà wá sẹ́yìn ní ń tà ń pariwo lé lórí lọ́jọ́ sí nípa ìjàngbara ilẹ̀ Yorùbá tá a fẹ́ gbòmìnira. Wọ́n fẹ́ fi fà wá sẹ́yìn ní. Iṣẹ́ ẹ̀sì ti ṣe, ẹ ti mú jẹ, inú yín ti dùn báyìí. Inú yín ti dùn. Wọ́n fi yín joyè míì. Wọ́n sá ti láwọn nìkan làwọn ní agbára o láti ṣèkínní ilẹ̀ Yorùbá o. Mi ò mọ̀ bóyá tipátìkúùkù náà máa fi wá relevance. Ṣùgbọ́n ṣàdédé náà láti wọ́n á gbọ́ ìròyìn míì eléyìí tí a ti gbọ́ awuyewuye rẹ̀ sẹ́yìn náà ní update ti wà lórí rẹ̀ o. Mo ní kán já gbọ́ wọ́n ní lórí ti ikú bàbá ọba Ọ̀yọ́ Túnjí Arónfálà. Wọ́n ní bàbá Fálànà ti gbé petition dìde. Mo ní September lélẹ́yìí wọ́n láwọn èèyàn tó ti ń gbé kiri. Mo ní ti September gan-an kí ni update lórí rẹ̀? Wọ́n ní ká kọ́kọ́ ka eléyìí ná lórí bí bàbá Arónfálà ṣe kú ní ìwọ̀nba ọjọ́ péréte díẹ̀ tán lọ sáàfin Aláàfin of Ọ̀yọ́. Kí wá ṣèyẹn nìkan méjìlá àfimọ́ ibẹ̀ náà láti gbọ́ tí àwọn kan ń béèrè lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ wípé tó bá jẹ́ pé lóòótọ́ lórí ẹ ní agbára lórí gbogbo Yorùbá, kí ló dé tẹ́wọ̀n mọ́ pé ní Aláàfin of Yorùbá land tó wá jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ń bá ti jẹ́ Aláàfin Ọ̀yọ́ ní jurisdiction rẹ̀ dé. Ṣùgbọ́n à ń bọ̀ lórí ìyẹn, ó dùn mọ́ mi gan mo fẹ́ fi ṣàbòsí. Ṣùgbọ́n wọ́n ní ara petition tí bàbá Fẹ́mi Fálànà tán gbé dìde lòdì sí pálàsì Aláàfin of Ọ̀yọ́ látàrí bàbá ọba of Ọ̀yọ́ Túnjí village. Wọ́n ní nínú petition yìí tí déètì orí ẹ̀ jẹ́ 22 of September 2025. September, October, November, December. Mo ní ó ti tó bí oṣù mẹ́ta sẹ́yìn. Wọ́n ní kò ì pẹ́ jù. Wọ́n ní wọ́n àdírẹ́sì ẹ̀ sí DSS, Director General of SSS. Fálànà accused the Aláàfin and his palace aides, àwọn amẹ̀sẹ̀ wọn, amẹ̀wà wọn, wípé wọ́n tọ́jọ́ ẹni ẹlẹ́ni severe torture tí ẹ̀ náà pé
pé kò sì pẹ́ síbẹ̀ náà ni bàbá yìí tó jọ lọ́hùn nípè látàrí bí wọ́n ṣe dùdùdù wọ́n gbé lọ hospital ara ríro ni o ẹ̀fọ́rí ni o níbi tán ti na bàbá wọ́n ní gbogbo ẹ̀wú ni wọ́n ní nídìí èyí kí àjọ DSS kan ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ dé ààfin Aláàfin of Ọ̀yọ́ pé wọ́n náà pé ṣonṣo wọ́n sì rí ṣonṣo wọ́n ní according to the lawyers the visit was initially cordial wọ́n ní ó bá ọ̀rẹ́ dé ọ̀rẹ́dọ̀rẹ́ ní bàbá yìí fi lọ bẹ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí tán fi lọ sáàfin ṣùgbọ́n ṣàdédé tán débẹ̀ náà fẹ̀sùn kan bàbá wípé wọ́n rán wọn wá ní pé wọ́n wá ṣe iṣẹ́ àmì pé ẹnìkan ló rán wọn wọ́n ló sì ní í ṣe pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ pé wọ́n fi ẹ̀sùn kan bàbá yẹn wípé Ọọ̀ni of Ife had traditionally handled coronation in the community from its inception yẹn ní Ọ̀yọ́túnjí town ní North Carolina kọ́ ló wà àbí South Carolina ló sá wà ní USA wípé Ọọ̀ni of Ife ni wọ́n ti máa ń fi àwọn olóyè jẹ ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n lélẹ́yìí ni wọ́n ní ó bí Aláàfin nínú who reportedly accused the visitor of being liars traitors pé ọ̀dàlẹ̀ ni pé ó sì wà spy ni pé àmì ló ṣe débẹ̀ pé kí àwọn ẹmẹ̀wà àwọn kan rèé ṣe bí ẹni sojú kan rèé tọ́jú ẹ̀. wọ́n ní the lawyer further alleged that under the watch of Aláàfin the visitors were violently assaulted. They claimed that mobile phones belonging to the victims were confiscated after it was noticed that one of them was recording the incident. The petition alleged that Chief Arunfala, described his elderly and frail, was beaten. Wọ́n nà wọ́n tì bọ́lẹ̀ lórí staircase nígbà tí wọ́n fojú ẹ̀ hàn màbò. Wọ́n ní in what was described as an attempt to cover up the incident, the petition alleged that the Aláàfin invited the Ọ̀yọ́ area commander of the Nigeria police to the palace and directed him to arrest the victim for undisclosed offences. After their release, the victim reportedly sought medical treatment. However, despite receiving care, Chief Arunfala ó kú látàrí gbogbo egbò àti ọgbẹ́ tí bàbá yìí sustain látara ìyà tí wọ́n fi jẹ o. Wọ́n ní to our client utter shock, the area commander ordered their detention even though they were suffering excruciating pains as a result of the gruesome assault to which they had been subjected to at the palace of the Aláàfin. Wọ́n wá ní àwọn wá ń sọ fún àwọn petition DSS pé kán gbé ìgbésẹ̀. The senior advocate said his clients were confident that the SSS will handle the matter in its usual professional manner and urge the agency to conduct a fresh, thorough investigation with a view of prosecuting the suspect under the criminal code of Ọ̀yọ́. However, we were confident that the state wọ́n ti yin DSS síwájú. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá jàre wọ́n ti mú ọ̀rọ̀ ìbọnú o wọ́n ti fi ṣàbùsí wọ́n ló dáa bẹ́ẹ̀ wọ́n ní bò ní ọba ó ṣe lẹ́jẹ̀ lọ́wọ́ mo ní kí ní lẹ́jẹ̀ ó dáa àmọ́ wò bóyá àjọ DSS yóò gbégbèsè lélẹ́yìí tán ti fi ọmọ ààrẹ tọ́mọ ààrẹ ti rè joyè ńbẹ̀ ṣé yóò wà mú ẹni tí DSS ó rè mú ẹni tó fi ọmọ ààrẹ joyè tí ìmọ̀ Nàìjíríà tẹ̀ kò sí. ibẹ̀ eléyìí tí mo wá mẹ́nu bálẹ̀ kan tán ní kí Aláàfin of Ọ̀yọ́ kan kúkú mọ̀ pera wọn ní Aláàfin of Yorùbá land. Wọ́n ní yes, I think it is long overdue for the Aláàfin of Ọ̀yọ́ to officially change his title to Aláàfin of Yorùbá land. After all, you cannot claim to be the sovereign ruler of all Yoruba people when the law clearly restricts your authority to just 3 local government areas. If this claim of ownership over the entire Yoruba nation is serious, then it should come with action. When you get actions, the Aláàfin should immediately set up a new traditional rulers council across the southwest, one where he reigns as the undisputed supreme authority. Pé ńgbà tá a sì rí ibi tán ti fi ọmọ Fúlàní tán fi joyè ọba lórin àbí ọba kíná fi jẹ náà ọba lọ́rìn àbọ̀bá ń yàgbé ọ̀rìn tán tún fi ṣèyí náà joyè wípé àwọn ń dá lábàá ni ò pé kì í ṣe tipátipá o. Gbé kan pàṣẹ fún irú Olúbàdàn mú ní ẹ̀ṣẹ̀ wá fún Olúbàdàn ṣẹ̀ṣàmpù irú Àrífín Wòrè àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọn náà tó jọ wà ní jurisdiction kan náà nìyẹn pé tó bá mọ̀ páwọn supreme lóòótọ́ pé wọ́n supreme títí wọ́n fi wọ́n jẹ wọ́n dá nìkan jẹ permanent chairman tán propose tán fẹ́ jẹ permanent chairman fún àwọn lọ́balọ́ba lọ́yọ̀ọ́ wọ́n ní kọ́mọ̀tàn ara wọn
mo ní odidi Aláàfin lẹ̀ ń bá wí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá sọ wọ́n ní ibi tán ti joyè náà wọ́n láwọn ò rí first class ọba kankan ń bẹ̀. Mo ní ṣe lóòótọ́ Olúwo is a first class ọba náà. Ayé mi, my God, eléyìí dùn mọ́ mi o. Wọ́n ní ọ̀ǹtì ìgbà náà o tí Olúbàdàn bá bẹ̀rẹ̀ sí san ìsákọ́lẹ̀ àti sọ̀hún ẹ̀yà Àbàdàn ti ń bínú àtàwọn ọmọ Ògbómọ̀ṣọ́ táwọn á ń san ìsákọ́lẹ̀ fún Aláàfin. Wọ́n nígbà náà làwọn ò tó mọ̀ wípé jurisdiction wọn ibi tán láṣẹ dé ó ti ń fẹjú bọ̀. Wọ́n ní àṣẹ wọn ò dé Ìbàdàn ń bẹ̀ wọ́n náà lè halẹ̀ mọ́ àwọn mọ́gàjì Ìbàdàn lásán. Mọ́gàjì yóò mọ́gàjì ló dán lóhùn lọ́jọ́ sí. Wọ́n náà lè halẹ̀ mọ́ àwọn mọ́gàjì táwọn á sọ pé gbogbo ilẹ̀ Yorùbá pé àwọn ọba yòókù tó wà nílẹ̀ Yorùbá ṣé abẹ́ ẹ̀yìn náà wà ní. Pé until then it is difficult to take such claims serious. One of the traditional rulers who attended yesterday installation in Oyo were Olota of Otawori, Olofa from Ofa, Timi of Ede, Olu of Iwo, Okere of Sakiland, Orile Igbon of Igbon, Elewura of Ewura, Oloro of Oro, Olu of Iditi. Clearly, no first-class traditional ruler was present. You cannot declare sovereignty over Yoruba. Wo ti tó kọ́mọ́ rò pé bóyá mo ń ṣe sọ́nà ní ọba Ọ̀yọ́. Aláàfin of Ọ̀yọ́ lámọ̀ kì í ṣe Aláàfin of Yorùbá land. Ẹ jẹ́ á tẹ̀síwájú jàre, ẹ jẹ́ á dẹ́kọ̀ níbi tí ọwọ́ ti ba arábìnrin kan tán ní ó ń gbóògùn olóró wọ́n sì ní ògbóǹtarìgì ní ògbójú ọdẹ nínú igbó Orúmọlẹ̀ wọn náà ti wà á ti pẹ́ mu lóbìnrin. Wọ́n ní ìwọ̀n oògùn olóró kókéènà bá lọ́wọ́ rẹ̀ tó 23.50 kg tí owó rẹ̀ tó lé ní bílíọ̀nù 5 náírà wọ́n ló tún lé ní àjọ tó ń gbógun ti gbígbé oògùn olóró lórílẹ̀‐èdè yìí NDLEA kéde pé àwọn bá ní yàrá àwọn ọmọ afurasí kan Sódùnkẹ́ Simbiat Yétúndé nípínlẹ̀ Èkó. Àná ọjọ́ Àìkú ní àjọ NDLEA kéde bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ wọn Fẹ́mi Babáfẹ́mi fi síta. Ọlọ́run ó jẹ́ kó lè tú àṣírí torí lẹ́kọ̀ọ́ yóò bá àwọn èèyàn bẹ́ẹ̀ ni okùn aṣọ ni tán bá tú létí yóò tù dé ọ̀dọ̀ àwọn kan kó lọ́n jó lè kó má jẹ́ kó ti múlẹ̀ òun ò ní jẹ́wọ́ kó lọ́n jó lè jẹ́wọ́. Àná ọjọ́ Àìkú ni àjọ NDLEA kéde bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde wọn. NDLEA ni ó ti pẹ́ wọ́n ní ó ti pé 20 oṣù táwọn ti ń dọdẹ Simbiat tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ tọkọtaya oníṣòwò oògùn olóró kan Bọ́láńlé Lukman Dauda àti Ọláyínká Toibat Dauda táwọn mú lọ́jọ́ sí. Wọ́n ní àjọ náà sọ pé ìpínlẹ̀ Èkó àti Ògùn ní ọwọ́ ti bá tọkọtaya náà pẹ̀lú oògùn olóró ní bílíọ̀nù kan náírà. Wọ́n ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2024 ni àjọ NDLEA mú ńgbà náà. Ṣùgbọ́n bí wọ́n ṣe mú wọn kò dì Simbi lọ́wọ́ láti máa tẹ̀síwájú tiẹ̀. Wọ́n sì dárúkọ rẹ̀ ó sì ń tẹ̀síwájú náà. NDLEA sọ pé níṣe ló kàn farapamọ́ láti oṣù karùn-ún ọdún 2024 ṣùgbọ́n ó ń bá iṣẹ́ lọ lábẹ́nú. Àtẹ̀jáde àjọ NDLEA ṣàlàyé pé lẹ́yìn tí ọwọ́ ti bá tọkọtaya tó ń léwájú ikọ̀ olóògùn olóró náà àfojúsùn wọn ni láti mú gbogbo ọmọ ẹgbẹ́ wọn pátápátá. Wọn náà sì kú ó nìbọn ró nígbà tí a ti pinnu láti gbọn gbogbo ikọ̀ olóògùn olóró náà yẹ̀bẹ́yẹ́bẹ́. Àwọn òṣìṣẹ́ NDLEA tẹ̀síwájú nínú iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn ní ibi tọ́wọ́ ti bà nìyẹn. Èyí ni wọ́n ṣe títí ọwọ́ fi bá Sódùnkẹ́ Yétúndé Simbiat. Ó ga owó burúkú lọ́wọ́ Simbiat. Ó jẹ́wọ́ fún wa pé òun ló ní oògùn olóró náà èyí tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 5 náírà. Ọwọ́ sá ti bà á wọ́n sì ní wọ́n pọ̀ tán sì máa mú. Ẹ jẹ́ àtẹ̀síwájú o nípa àwọn ọmọ tí wọ́n sọ wípé wọ́n ti wá fílẹ̀ báyìí. Àwọn agbébọn wọ́n ti fi wọ́n lẹ̀ tán jí gbé lọ ní Niger. 350 náà pé gbogbo wọn 150 wọ́n dá wọn padà lọ́jọ́ sí àbí 350 kan náà pè wọ́n 250 wọ́n dá 150 padà lọ́jọ́ sí 130 yòókù wọ́n ti padà wálé. Ìjọba àpapọ̀ ti sọ pé àwọn ti gba ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ 130 tó wà ní Papiri nípínlẹ̀ Niger lọ́jọ́ 21 oṣù kọkànlá ọdún 2025 nígbàtí yóò di ìbẹ̀rẹ̀ oṣù kejìlá tí a wà yìí. Ìjọba gba ìtúsílẹ̀ 100 nínú àwọn ọmọdé náà. Agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu Báyọ̀ Ọ̀nànúgà ní àpapọ̀ iye àwọn ọmọ náà tí ìjọba dóòlà ti pé 230 báyìí o. Láti ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ ọ̀hún gbé ló ti ṣòro láti sọ ní pàtó iye àwọn tí wọ́n jí gbé àti iye àwọn tó sì wà ní àhámọ́ ajínigbé. Sọ gbogbo wọn náà kó lẹ̀. Any part of the abducted school children and
their teachers from St. Mary's Catholic School in Papri in Niger State. 130 of them all have been rescued and they have been handed over to the government of Niger State for examination before an onward handing over to their various families. Now, this brings to total the entire 230 of these school children that have been abducted. Recall that the first batch of 100 of them have been reunited with their families. So in total, no one is left in captivity from the event that has happened at St. Mary's Catholic School in Papri in Niger State. The abducted people in the church in Kwara State have since been reunited with their families, and those in Kebbi State have also been reunited with their families. Now, it's a sad one. No one wants to see anybody, our school children or anybody for that matter, being abducted in any part of this country. And let me reassure you that President Bola Ahmed Tinubu has given a charge to the security agencies to ensure that this does not happen again. And where it unfortunately happened, there will be full disclosure and there will also be a swift response to ensure that no one goes away with any kidnapped member of the Nigerian society. Sincerity around even these people released. What threshold? So if they even give you intelligence to fight or these bandits that harass people or that arrested these people in Kwara and the likes and in Niger, because you're already in rapport with them, would you go ahead and kill them? That's what we're talking about, sincerity and complicity. These same people that the federal government negotiated with, that they were so sure to the extent that National Security Advisor was even telling us that don't worry, your kids are, and it was correct because negotiators were on. Now that you've brought the people out back and you're 35 remaining, okay, let's say you finally account for everybody out. If you have the intelligence as provided by America and some other countries that this is where their hideout is, 2 bombs will decimate them. Would you? You see, that's why we're talking about sincerity and a way to be able to do it even better. So this hobnobbing and going to bed with these bandits, it has not helped us a great deal. And we need to be able to look deeply how to be able to resolve all of these challenges, because if we don't do it, we don't get out of it. So the Americans have come again. They also went to a church. They have direct access. In fact, part of the things they also discussed in the church, I think General Musa was also there in that church. And General Musa has also, spoken to the Christian leaders. There's been a lot of interfaith conversation. The question is, we need to now protect General Musa, because I'm already hearing some people are beginning to say, General Musa is doing this, he's doing that, he's high-handed, he wants to kill him. No. General Musa is here to be able to solve the problem. Let's not start attacking him when he starts to root out and kill these bandits, like we attacked the Hejirika, like they attacked the Hejirika then. And the people that started blackmailing the Hejirika then, they know themselves. I'm not saying the army should not do anything they're going to do within the bounds of international laws and all of that, but we should be careful. What's the third story again? No, it's all on security, the neutralizing of 17. I'm very happy and kudos to the military as regards that. That's a very good news. If we can keep neutralizing them, keep getting into their hideouts, keep tracking everything that they have done, keep bringing it out to the fore. I'm really excited about that, So ó dé ajáfẹ́lẹ́ kún ìròyìn ayọ̀lélẹ̀ níbi tá a ti gbọ́ pé iléeṣẹ́ ológun nàìjíríà torí ilẹ̀ àti ojú òfurufú wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ báyìí ni lọ́ndì 21 ní àná ni wọ́n ní wọ́n wọ bùbá àwọn wèrè yìí jẹ́ ń pè wọ́n wèrè àwọn iswap gangan wọ́n ní intelligence tán sì bà débẹ̀ wọ́n náà ti ń supply wọn ní oògùn àti ní àwọn nǹkan tán ń lò tó fi mọ́ ọṣẹ tán fi ń wẹ̀ tán fi ń fọṣọ tó fi mọ́ kíní táyà bicycle tán fi mọ́ change àti táyà motorcycle ìyẹn ọ̀kadà wọ́n ní wọ́n ń kó lọ wọ́n wá dọdẹ nìyẹn débẹ̀ wọ́n ṣe wà lójú òfurufú náà wà ńlẹ̀ tán yẹn ò sì mọ̀ wọ́n ní wọ́n yabò wọ́n báyẹn ni wọ́n ní 17 náà mú balẹ̀ nù wọn tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì fara gbọgbẹ́ lóòótọ́ wọn láwọn kan sá lọ wọ́n rí kankan mú bẹ̀ ṣùgbọ́n wọ́n náà pa 17 wọ́n sì fi hàn wá bọ́n sì dojú ogun kọ wọ́n ló dáa bẹ́ẹ̀ bóyá àròkù wọn létà bóyá àdó olóró ó sì ti fọ́n wọn ká ṣùgbọ́n wọ́n náà pa 17 nù wọn gbogbo àwọn nǹkan tó gbà lọ́wọ́ wọn náà lè rí ńlẹ̀ yìí oríṣiríṣi wọ́n ní nǹkan kó lọ fún wọn tán fi dọdẹ wọn rè mo ní 17 inú mi dùn ayọ̀ mi kún. ní báyìí ẹ jẹ́ wá wo fọ́nrán yìí níbi tí wọ́n ti pa wọ́n ara àwọn tán pa ara òkú wọn tí wọ́n rí. Wait. No, they cut us into 2. So those are at the rear. We are hearing the fire phone where the direction of that smoke over.
aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọmọ yìí ti padà dé láyọ̀ àtàlàáfíà o wọ́n sì wá tú wọn lẹ̀ wọ́n sọ fún ẹjá kó bẹ́ẹ̀ ẹjá wá dé ọ̀dọ̀ àwọn mùsùlùmí tí wọ́n náà ń fapá jánu lórí ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé lánàá tí wọ́n sọ wípé kọ́mọ̀ fi owó tú àwọn kìrìsìtẹ́nì ṣe pàápàá jùlọ ogun tó ní í ṣe pẹ̀lú ilé ìwòsàn wọn làwọn mùsùlùmí kan bá jáde náà bá ń fapá jánu wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ o pé is a slap on their face. Mo ní kí náà mean wọ́n ní why should Nigerian commit to give $3 billion in an agreement which is clearly discriminatory to the Muslims if US is willing to donate humongous amounts of money to Christians as it always do? We don't have problem with that. Any problem kílẹ̀ ń lament sí. But how can a nation like Nigeria sign a deal like this? Nàìjíríà ti gbọ́n. Nàìjíríà mọ̀ wípé ní tán bá ṣe fún kìrìsìtẹ́nì náà ọ̀nà ṣe fún àbí ní tán bá ṣe fún kìrìsìtẹ́nì wọ́n gbé ìgbésẹ̀ ni wọ́n fẹ́ ràn yín lọ́wọ́ wọ́n sàtì láwọn òkú trúùpù wà mọ́ wọ́n sì kówó fún yín wọ́n sì láwọn kìrìsìtẹ́nì tó ké gbàjarè ẹ̀yin ò ṣe ké gbàjarè sẹ́yìn béèrè ni ẹ béèrè ìrànwọ́ ni àbí kí ló ń ka yín lára èmi ò rírú eléyìí o àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni àbí nothing spoiled. Nigerian Muslims, specifically those that are in the right place to act. Àwọn olórí wọn wọ́n ní wọ́n wà docile, wọ́n wà timid, wọ́n ní ẹ̀rù ń bà wọ́n àwọn lè sọ̀rọ̀. That's why humiliating deals are being made right in front of us and no one will dare to speak. Ṣé kàn dá padà ni? Tó bá jára àmù fẹ́yìn, só jára àmù fún Kìrìsìtẹ́nì. Ṣé iná náà fún ni? Kí ló wá le tó yìí? Kí Nàìjíríà wọ́n gbà? Àwọn wo lọ́lọ́run kó wa mọ́ ìwọ Ọlọ́run ọba o. Kí Nàìjíríà ẹ̀yin náà lẹ́ni kán mọ́ kò trúùpù wà wọn kò trúùpù wà mọ́ ní ìsìn wọ́n tún wá kówó fún ìjọba yín kọ́tì kìrìsìtẹ́nì ṣé nínú àpò ìṣúra Nàìjíríà náà ni ṣé bí yóò tún fi ran ọrọ̀ ajé Nàìjíríà lọ́wọ́ ni ẹ wá ń bínú ẹ̀ ń papá ẹ bínú kú ni abínú kú. Only we should oppose this with whatever we can. Nigeria must withdraw from this deal and apologize to the Muslim Ummah. Ó dẹ̀ mọ́ bínú. With this Nigeria ò níbi kankan tí ń lọ pẹ̀lú àwọn ẹranko yìí bọ́n ṣe ń ronú wọ́n ń ronú sẹ́yìn wọ́n ń ronú sódì wọ́n ń ronú retrogressively bí ìgbà táwọn kan bá ń fi jíà mọ́tò sí 1 sẹ́wọ̀n pé tó bá ti rẹ 1 ẹ fi sí 2 ẹ fi sí 3 tán kan wá ní rìvásì gan-an nìkan làwọn fi gbé mọ́tò tán wá ọlá àwọn wá ń rẹ̀yìn ń lọ láwọn ilẹ̀ Haúsá yìí torí ẹ̀ ló ṣe ṣe mí láàánú fún àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá tó ń pọ̀wọ́ rìn pẹ̀lú wọn. Wọ́n sàláwọn ò gbà wọ́n ní kí Nàìjíríà rìvásì gbogbo deal tí odidi $3 billion ó jù bẹ́ẹ̀ lọ kìí ṣe 3 gan 5 billion ní gbogbo ẹ̀ lápapọ̀ $5 billion ni wọ́n ṣe mistake wọ́n gbọ́ dáadáa 3 billion ní bí wọ́n nù yìí o tán bá gbọ́ pé 5 billion ní ńkọ́ wọ́n ní the money is too much for the Christian wọ́n á ní sẹ́yìn lẹ fẹ́ sọ ohun tí USA máa ṣe fún àwọn Kristẹni ni ṣé bí ẹ̀ ń fi wá sí ẹ̀yẹ́ pé wọn kó àwọn ológun wá mọ́ ẹ̀ ń fi wá sí ẹ̀yẹ́ wípé nígbà tí wọ́n fi rí ẹ̀ ń fi wá sí ẹ̀yẹ́ pé nígbà tí wọ́n gbé visa restriction dé ó bá àwa Kristẹni náà ó bá mùsùlùmí ìgbà tó sì ti wá fowó tó wà lójú nísìn kí ló wọ́n ń bí inú ń bẹ̀ ẹnu ẹ̀ lájọ wa yẹn ń bú wa bí ẹni pé mùsùlùmí náà kì í lọ USA ẹnu ẹ̀ lájọ wa in fact mo gbọ́ tán léèyàn kan sí testimony ṣọ́ọ̀ṣì lánàá òde yìí mo ní dákọ ṣọ́ọ̀ṣì yẹn wọ́n ló ṣe testimony pò ń gba visa mo ní bò ló ṣe gbà wọ́n náà ti restrict visa mo yá ń wòran tèmi wọ́n àti ìmọ̀ kankan ọ̀nà tí USA fẹ́ gbégbà ń jọ bẹ́ẹ̀ ni pé USA ti mọ̀ wọ́n dáadáa wọ́n fẹ́ play wọn ṣùgbọ́n ẹ̀rù ń bà wá fún USA náà ẹ̀rù ń bà wá pẹ̀lú tán gbé jáde torí wọ́n ti láwọn ò wá mọ́ United States ti láwọn ò wá mọ́ mo ní kí ló dé tẹ́ wá mọ́ kí ló fẹ́ fà what can fà á. wọ́n ní US ti rule out troops deployment in Nigeria as a defence CPC designation wọ́n ní sọ àwọn ò ní yọ orúkọ Nigeria kúrò nínú CPC. The United States
has ruled out deploying troops to Nigeria, saying its decision to designate the country as a country of particular concern, CPC, is intended to encourage reforms through diplomatic pressure and partnership rather than military intervention. Member of a bipartisan U.S. congressional delegation who visited Nigeria to assess security and religious freedom concerns said at a press conference in Abuja that while Nigeria needs support to tackle rising violence, Washington is not considering boots on the ground. Only according to the delegation, the CPC designation has already sparked internal discussions within Nigeria's government, which they describe as a positive development. One of the positive development, where CPC and Nigeria. They stress that the move is not intended to punish Nigeria or its citizens, but to encourage accountability, reforms, and stronger protection of religious freedom. Lawmakers distinguish between terrorism in the northeast linked to Boko Haram and other extremist groups and communal or religiously motivated violence, other religions, noting that there are different regional reality ones. U.S. officials emphasized that the Nigerian CPC status is not permanent and will be reviewed. Mi kọ́lẹ̀ ẹgbọ̀n ní ìsì lẹ́nu mi, ní ìsì mú inú mi, ó mú púpọ̀, ìgbẹ̀fẹ́ gbọ̀n mi, ó ga o. Kí wàá láriwo tó ń pa wọn kan ní ká tún mọ́ dúró de Trump, ní ò dúró de mọ́ o. Àbígbà tó sọ̀rọ̀ náà kọ́ ni àwọn wèrè tó bẹ̀rẹ̀ sí pààyàn burúkú, ní ò dúró de mọ́ o. Mi ò mọ̀ bí tí CPC tẹ́fì Nàìjíríà sì ti wá ṣiṣẹ́. Ẹjẹ́ akóńbẹ̀ wọ́n náà tún ti kọlù ó sì sùn sá. Ẹjẹ́ àfẹ́lẹ́ ìsí wọ́n ní United States President Donald Trump has reportedly recalled the United States ambassador to Nigeria, Richard Mills, and other career diplomats from the ambassador post. According to Politico, the move is part of an effort to align U.S. diplomatic representation abroad with President Trump's America First priority. A State Department official confirmed to the news platform that ambassadors affected by the shakeup had initially been appointed during the Joe Biden administration but will now end their tenures in January. Wọ́n ní January náà máa recall wọn wípé nítorí Joe Biden wọ́n ti bá ṣiṣẹ́. While the diplomats will return to Washington for other assignments if they wish, their postings as chiefs of mission will conclude. According to the official, Africa has been the region most affected by the recalls, with ambassadors from 13 countries: Nigeria, Burundi, Cameroon, Cote d'Ivoire, Senegal. Gbogbo àwọn ambassador wọn ní Africa ló ń jọbẹ ni pé wọ́n recall. There's a lot of different programs that could be looked at, and I think that really is going to be the focus. But the president has to develop his options. The Secretary of War, others within the government have had to develop their options for the president as well. I do support the CPC designation. I had called for the CPC designation before the president had put that in place. Again, I view it as a tool and as a way of motivating the Nigerian government to take seriously violence, and I've said this both publicly and privately, both in Washington, D.C. and here in this trip. I believe it's unacceptable that anyone, Muslim or Christian, is experiencing the level of violence that is happening in Nigeria. We certainly have dramatic debates in the U.S. House of Representatives, and I encourage Nigeria to have those same dynamic debates over what's happening in your country so that you can get this data that you need. You can figure out what the truth on the ground is. So I just encourage vigorous debate in Nigeria. I was pleased with the array of important people that we were able to meet, and I'm sure the embassy can fill you in on the details of that as appropriate after the press conference. But the array, and that there was an acknowledgement of gratitude towards President Trump and the United States for elevating this issue. It was seen as a positive, and that there was a recognition that it's a serious issue and that there needs to be a concerted effort from within Nigeria to deal with this issue. But we have shoes on the ground, and I think there's a case to be made for more shoes, more focus and resources on the challenges that this democracy is facing, because we want to be helpful. As borders and protect American communities and citizens. And that requires making sure that we have a credible source of information here in Nigeria when we make visa decisions. The presidential proclamation that you're referring to goes into effect on January 1st. It does outline the visa categories that will be affected, and it notes that certain exceptions do exist.
and that certain visa categories can still be issued, such as official visas, diplomatic visas, visas for those going to do religious work. ó náà láti gbọ́ yẹn o wọ́n ní kò sí boots on the ground pé diplomatic mission náà kọ́kọ́ fẹ́ mójútó ṣùgbọ́n àwọn ò ní yọ nàìjíríà kúrò nù kàtígórì CPC ká mọ ohun tí ó ṣẹlẹ̀ àwọn kọ́ ni Trump ló sọ̀rọ̀ pé òun kọ́ ọmọ ológun ń bọ̀ àwọn náà fún lésì lóòótọ́ àwọn náà fún lábọ̀ wọ́n jẹ́ àbọ̀ fún ṣùgbọ́n àwọn kọ́ ni Trump àyà ló tún mọ́kàn mi lè díẹ̀ sí ẹ jẹ́ wá lọ sí Arise TV ká gbọ́rọ̀ lẹ́nu Rufai a gbọ́ lẹ́nu Dr. Abati náà ká mọ̀sálà ìgbọ́ lẹ́nu wọn ká tún gbọ́ ohun tán sọ lábẹ́ ẹ̀gọ́ wọn. Okay, first let me start with the U.S. delegation. 2 U.S. delegations that have been here. The first delegation led by Riley Moore, who was specifically mentioned by President Donald Trump on October 31 and given an assignment to investigate, along with the chairman of the Appropriations Committee. And then this second delegation, led by Congressman Uzenga from Michigan, Republican. Now, they've been here. They say that, look, they are not here to investigate. They are here, both delegations, to relate with Nigerian civil society, political leaders, religious leaders, on a fact-finding mission to at least have the evidence of their own eyes. Now, Riley Moore told us that he will submit a report to President Jonathan. I said President Jonathan. Well, that's the main president as I know. That he will submit a report to President Trump in January to say this is what we have seen. But he has already said a lot on social media. And now this delegation that is also now here, meeting with all the major stakeholders, now had a press conference. They were so confident that they will hold a press conference. Now, what do I see from, a putting together of the 2 delegations? One, that the United States, as Ambassador Richard Mills, who is the man in the saddle at the moment as U.S. Ambassador to Nigeria, said, he said, look, the United States is willing to continue to engage with Nigeria. And that the whole idea is to continue to engage with Nigeria in terms of cooperation, partnership for progress on both sides. I think that we should note that point. 2, the 2 delegations that have been here relating with constituency stakeholders, they have both also said, more or less, and it was Uzenga who made that point, that, look, the Nigerian situation is complex. What you see in the North Central, Middle Belt region is not what you see in the Northeast. And it requires not single narratives, which was a point that was further amplified by Congressman Self. There's one congressman who was part of that delegation. That his name is Self. And then you also have, all of them, collectively, Richard Mills, Self, Uzenga, and others saying that, look, from what we have seen and what we have had, we think that this is a more complex situation. But the residual point is that Nigeria is important to Africa. Africa is important to the world. If Africa does well, the world will do well. So it's important to see it in terms of what Richard Mills calls the bipartisan approach that the United States has used. Another important point made by Uzenga, who was leader of the delegation, that's why I keep repeating his name, is that America does not say they want to have boots on the ground. That what America is saying is that there's a particular problem in Nigeria. Can we encourage dialogue? Can we encourage debate? That was the word that Self used. And to say, look, can we have a discussion so that things can move forward? However, what I see here is that with all the efforts made by the Nigerian government and also the efforts made by the Americans to see things on the ground, the main thing that this is all about is that America does not want to forsake Nigeria. America just wants to get involved with Nigeria. Nigeria being the most important country, as I've argued before, in the triangle in Africa, Egypt, Nigeria, South Africa. And the Americans have seen geopolitically that they are losing the game. Russia is taking over the Sahel region. China is making inroads. Nigeria is important to them. And we should look at it in terms of that geopolitics for the benefit of students of international relations. I mean, most of these ambassadors were people that were put in during the time of Biden, and they feel that they are not hawks. So it's a new tide of the world. So let's see how this pans out. Let me talk about the recall of the U.S. ambassadors to about 30 countries. It's a developing story, so in terms of details, it's still emerging. But what we know is that Nigeria is one of those countries, and that a significant number of those countries, about 13 of them, are in Africa. And so there's a disproportionate number of people when you look at percentage of Africa, from Asia, Europe, where you see countries that Trump has almost shown a lack of respect towards in recalling. Now, the reason for this recall, as has been said initially, is as a result of the America First policy. Yes. So having people who are
align with President Trump's America First policy, especially with regards to trade, bilateral relationships in these countries. It's a departure from what would normally exist in U.S. relations or foreign policy, whereby career diplomats or career ambassadors are usually not recalled even after a change of government. There's a difference between career ambassadors who are, as the name implies, who have a career in this and have worked significantly in this area. While for political appointees, you can say that they are sympathetic or loyal or aligned with the particular individual or president who's appointed them. Of course, as you would imagine, a number of people have come out to speak in defense of this decision, saying that, as we say in Nigeria, it is a preserve and prerogative of the president to appoint ambassadors as they represent him, as they represent the nation. Ọ̀dà ìjà yàbàrà díẹ̀ kúrò ní gbogbo ọ̀rọ̀ diplomat or no diplomat. A tún gbọ́ tí wọ́n ní ìjọba Trump l'Amẹ́ríkà. Wọ́n ní wọ́n fi $3,000 wọ́n fi ń lọ àwọn undocumented migrants. Gbogbo àwọn tó wà nílùú àwọn lórílẹ̀‐èdè àwọn tí ò níwèé, wọ́n ní wọ́n fi $3,000 lọ wọ́n wípé ẹ wá gbowó kẹ́ ẹ mọ̀ gbàlú yín lọ ọ̀fẹ́ làwọn ò fún yín, àwọn ò gbé yín ní pléènì lọ́fẹ̀ẹ́ délùú yín, àwọn ò sì tún fún yín $3,000 ẹ wá mọ̀ lọ lù yín. àwa mọ̀ bóyá wọ́n bá fi lè gbarú owó yẹn bóyá wọn ò ní lè wọ Amẹ́ríkà mọ́ títí láéláé. àmọ́ o Trump. The State Department in a statement described the changes as a standard process in any administration, noting that ambassadors serve at the pleasure of the president and are meant to advance the administration's policy priority. Mo rò pé wọ́n change kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́lẹ̀ náà, wọ́n gbé mi wá sí Nàìjíríà. Àwọn náà mọ̀ internal wàhálà tí wọ́n nìyẹn, kò sí ní tó kàn wá ń bẹ̀. Wá sì jẹ́ pé torí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà náà ni àmọ́ ohun tí ó ṣẹlẹ̀. Ká tó wá lọ nú ìròyìn ti Natasha àti ti Akpabio nílé ẹjọ́ náà láfi káde ìròyìn ńlẹ̀. Ẹjẹ́ asáré fi eléyìí kún níbi tá a ti gbọ́ wọ́n ní ìjọba ti gbé líìsì àwọn tí wọ́n jẹ́ tẹ́rọ́rìsì jáde. Lèmi náà bá rí líìsì mo bá wò pé irú kí lélẹ̀ bí ìyà ńlá bá gbé ní sánlẹ̀ kékeré náà mọ̀ gorí ẹ̀ ní irú ràndàndàn òlèlè. Orúkọ wá dànù àwọn ilé wọ́n ní kì í sorúkọ wọ́n ní kàtígórì, wọ́n ní gbogbo àwọn tó bá fọ̀ sínú kàtígórì yìí làwọn mọ̀ fi ojú tẹ́rọ́rìsì wò ní ìsinyìí o. Ìyà tẹ́rọ́rìsì làwọn ó sì fi jẹ wọ́n tọ́wọ́ bá wọn. Wọ́n ní àwọn armed groups outside state authority gbogbo àwọn tó bá ìbọn lọ́wọ́ wọn tí ìjọba ò mọ̀ sí mo ló ti ẹ̀dá àwọn Fúlàní ẹ̀sìn ń bá wí. Individuals wielding lethal weapons without authorization, bandits, militias, armed gangs, criminal network with weapons, armed robbers, violent cult groups, forest-based armed collectives, foreign-linked mercenaries, political violence actors, ethnic violence actors, violence, financial violence actors, violence, tó ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ẹ̀rìn pa Ìgbò ẹ̀rìn pa Hausa irú eléyìí tí Nnamdi Kanu sọ lọ́jọ́ sí wọ́n fẹ́ fi tẹ́ra wọn lọ́rùn ní kán lè fi ní ẹnu ọ̀rọ̀ pé ń di tán ṣe fi Kanu sínú kínní. Financial violence actors, sectarian violence actors, kidnappers, extortionists, financial of armed groups, money handlers, arborers, informants, ransom facilitators. Torí ẹ̀ mo ṣe kà inú èwo ni Gumi fọ́ọ̀sì. Àwọn ransom facilitators, ransom negotiators, negotiator ni Gumi force. Political protectors, political intermediaries, transporter of fighters or weapons, armed suppliers, safe house owners, political who encourage violence, traditional rulers who enable terror, community leaders who facilitate violence, religious leaders who justify terror. Oda. Wọ́n ní gbogbo kàtígórì tán fẹ́ mọ́ mú sọ́wọ́ 31 individuals and groups that will be treated as terrorists. Ẹjẹ́ wa kò ń bẹ̀. Wọ́n gbọ́ ìròyìn kan wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ fi General Kinkunmi Badmus retired ológun ni wọ́n fẹ́ fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Wọlé Oòduà. Bring it on, bring it on, bring it on. Don't wait until tomorrow. Don't wait until tomorrow. Allegedly ni ìròyìn eléyìí o. Ẹnu ẹni tí mo ti ń gbọ́ yìí mo ti jẹ́ ń dárúkọ rẹ̀. Ẹjẹ́ kan fi ṣe wọ́n ní Ìbà Ganis Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́, Tẹ̀dẹ̀, Ṣakí and Akínmọ̀rin, Major Akínkúnmi Ààrẹ Ọ̀nà Kakanfò of Èkìtì, Lagos and Ondo. Kí ni gbogbo eléyìí àwọn wọn ń gbé ìrú rẹ̀ wọ́n sì dárúkọ èèyàn kan sí. General Akínkúnmi wọ́n dárúkọ wọn sí. Ẹjá mọ́ òwòrán yóò dùn yóò lárinrin àṣẹ ẹ̀bẹ̀rẹ̀ ní o.
ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ lè táwà mọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ àdénú ìròyìn ti Natasha àti Akpabio. Mi ò tiẹ̀ mọ̀ pé Natasha ń dọ́gbọ́n win lábẹ́lẹ̀ wọn ti ẹjẹ́ àgbọ́n silent winner ni Natasha yìí o. Aṣọ ti ná bọ̀dá Akpabio pa ní ilé ẹjọ́ méjì, Federal High Court, ilé ẹjọ́ High Court àti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn torí ìkẹjọ́ tó lè dé Supreme Court. Ó ti gba ilé ẹjọ́ méjèèjì kọjá. Wọ́n ní Natasha fẹ̀yìn bọ̀dá Akpabio gbólẹ̀. The Senate President Godswill Akpabio has approached the Supreme Court over the legal battle arising from the suspension of Kogi Central Senator Natasha Akpoti-Uduaghan lórí ọ̀rọ̀ pé wọ́n suspend Natasha. The move was confirmed in some available court document dated December 4, 2025, made available to our correspondents on Sunday. Only the development followed a recent judgment of the Court of Appeal, Abuja Division, which struck out the federal government's brief of arguments in the appeal linked to Akpoti-Uduaghan's suspension. One in the appellate court held that the brief was incompetent, having failed to comply with the mandatory provision of the Court of Appeal rules on formatting and procedure, although Akpabio publicly claimed that the brief was struck out illegally. Only one strike out illegally ni. Ṣùgbọ́n certified records of proceeding obtained by the Punch show that the court based its decision strictly on the law. The justice found that the brief breached several rules, including using the wrong font size and line spacing exceeding the 35-page limit, and failing to obtain leave of court to depart from the rules. The court also held that the notice of appeal itself was defective. The panel ruled that the violations were substantive and affected the appeal's competence, leading to the brief being struck out in its entirety. Ẹjọ́ tó gbé lọ, wọ́n strike it out. Wọ́n sì lè gbé lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn mi. Wọ́n ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn Akpabio. Dissatisfied with the ruling, Akpabio has now asked the Supreme Court to overturn the decision. His decision to personally pursue the case has, however, attracted public attention, with some legal and political observers describing it as unusual for a Senate president. Wọ́n ní tó wà wájú ẹ̀ ó tó mójútójú kó mọ̀ gbé ẹjọ́ tí ò ṣe tó sì mọ̀ tí ò lè win lọ ilé ẹjọ́. Wọ́n ní sources within the National Assembly allege that Akpabio had been closely following the case and showing intense interest in its outcome. The case has also been colored by the long-running political tension between Akpabio and Akpoti-Uduaghan. The first-term senator has gained prominence for her outspoken criticism of Senate leadership. Wọ́n ní léyìí, wọ́n ní kò jẹ́ kí omi ọba ò tòrò lọ́dọ̀ Akpabio. Within the ruling party circles, there are also claims that influential interests expect the Senate president to curb Akpoti-Uduaghan rising profile. Pé ojú yín lọmọ yìí ṣe ń dàgbà. Ọmọ tó tójú wa dàgbà wípé ẹ̀ ń wòran pé ó ti ń lọ kọjú àwọn lọ. Ó ń ṣe iṣẹ́ project ju àwọn lọ. One in his notice of appeal at the Supreme Court, Akpabio argued that the Court of Appeal violated his right to a fair hearing by refusing to grant leave to regularize the defective brief or exceed the page limit. He urged the Apex Court to set aside the proceedings of November 28, 2025, nullify the judgment and allow him to refile his brief in line with the rules. Meanwhile, Akpoti-Uduaghan's legal counsels have confirmed being served with the court's document while expressing confidence in the judiciary. They described the appeal as desperate move to overturn a lawful decision. Kí ni Akpabio lọ ẹgbọ́n náà àmọ́jọ́ wà ń bí ńgbà tí wọ́n lọ ilé ẹjọ́ ni tán sọ wípé ńgbà tán dájọ́ wípé ilé ẹjọ́ ò sọ wípé mo ti rántí tán sọ pé ilé ẹjọ́ ò sọ wípé kán dá Uduaghan Akpoti-Uduaghan padà. Ẹ rántí so ìtumọ̀ ẹ̀ ní pé wọn ò fẹ́ kó padà tó fi yarí ńgbà yẹn tó fi march lọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ó fa wàhálà ńgbà yẹn nígbà tí judgment jáde tó ní kálukú interpret judgment. Àṣé bọ̀dá Akpabio ti gba ilé ẹjọ́ lọ. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni o now. I never expected it. Wọ́n dá ẹjọ́ rẹ̀ nù. Wọ́n dànù bí omi ìsanwó. Ó tiẹ̀ ti dùn. Torí ẹ̀ ló ṣe wá. So fẹ́ ilé ẹjọ́ Supreme tó wá gbà lọ nísìn. So fẹ́ kí Supreme Court lé Uduaghan, Senator Natasha kúrò. So fẹ́ kí Supreme Court lé Senator Natasha kúrò ní
ilé ìgbìmọ̀ asòfin ni ilé ìyá mi lẹ́nu. Wọ́n ní although the suspension elapsed in September, she could not resume immediately due to ongoing legal issues and resistance from Senate President. Her office was later reopened by ọ̀sà ti dá padà. Ṣùgbọ́n báyìí àwọn ohun tí ilé ẹjọ́ Supreme ó dá ilé ẹjọ́ Supreme fẹ́ dá ó dùn kèlèbé wọ̀ ojú tí kèlèbé wọ̀ Natasha, you don't win no winner. Pátápátá you go win forever winner. Meanwhile, àwọn ẹjọ́ yòókù náà sì wà nílé ẹjọ́ kó fẹ́ sásùsẹ́ wà òun, ó fẹ́ mọ́ bóun sùn, ẹjọ́ tí Natasha náà fi sùn kó fẹ́ pa òun náà wà ní. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé Natasha fún jẹ gan-an lẹ́yìn ìgbà tí Akpabio tó rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ olódòdẹ wípé kán dá àwọn ọlọ́pàá tán withdraw lẹ́yìn àwọn padà. Wọ́n ní Natasha náà ó bá tẹ àtẹ̀jíṣẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ sí wípé ìwọ ó lè mọ rawọ́ ẹ̀bẹ̀ pé kán dá ọlọ́pàá rẹ̀ padà nígbà tí ọ̀rọ̀ ṣe òun àti ìwọ lọ́jọ́ sí ilé ìgbìmọ̀ asòfin tó suspend òun illegally ṣé bó wà lára ṣé bó yẹ withdraw police òun ẹni tó yẹ kó mọ̀ sọ̀hún ṣé bẹ́ẹ̀ withdraw ẹ̀ tẹ́ fi expose òun ṣé nítorí ẹ̀ ló ń ṣe kégbàjarè síta pé wọ́n fẹ́ pa òun tó ń dárúkọ rẹ̀ àti Yàyà Bello àti tatúni ẹnìkẹta àtòdòdó pé wọ́n wá withdraw ọlọ́pàá lẹ́yìn yín nísìnyí ẹ̀yin náà ń pariwo kiri pé ẹ rèé gbọ́lọ́dẹ ládùúgbò yín kó mọ̀ sọ yín kiri ẹ fi olódò dẹ́lẹ̀ ìkàtẹ́sí lọ́jọ́sí ní tọ̀yìn lẹ́yìn ẹ̀ ń dèrú lérú ń tọ̀. Ó dáa ní rí ju báyìí lọ́wọ́ ṣe ti ẹ̀rí ìròyìn ti US tán láwọn ò ní wá mọ́ ẹ̀ ó dùn mí ó dùn ẹlẹ́dàá mi ó jẹ́ kí n fẹ́ rẹ̀wẹ̀sì díẹ̀ ṣùgbọ́n mo fi agídí pọ̀ tiẹ̀ ta fi parí ìròyìn ni o ẹ jẹ́ kí àyà kó wá handle yòókù nínú abala ó bá mi ò mọ̀ bóyá àyà níròyìn fún anú abala ń bára yọ àfi òpàdé lọ́la God bless you and I love you ọlọ́run lólùgbèjà wa Kristẹni o it is well o wọ́n ti ń fi wá play politics àti diplomacy o ká mọ̀ owó ṣùgbọ́n àti ìgbọ̀rọ̀ lẹ́nu Trump o la gbọ́ lẹ́nu rẹ̀ o àwọn congressmen tó rán wá là ń gbọ́ lẹ́nu wọn báyìí o àti ìgbọ́ gan lẹ́nu Trump ṣé ká dúró de Trump bóyá hope sì lè wà ọlọ́run wà lókè ó wà lójú iṣẹ́ I love you all I see you tomorrow ìmọ̀ràn yín ṣe kókó ẹ bá kọ́ ẹ̀wọ̀n jẹ́ òpọ̀ ju 5 lines ní o kí ni wọ́n bá bí mi o torí ọ̀rọ̀ ti Trump ti mú un bí mi already ìbá ẹlẹ́yà ti padà lé o I see you tomorrow bye for now. Ó dáa nínú abala ń bára yìí lónìí ọ̀gá mi ẹja lọ tààràtàrà sọ́dọ̀ arábìnrin omidan yìí awẹ́lẹ́wà obìnrin wọ́n sọ ọ̀rọ̀ ránṣẹ́ sí Aláàfin ìdí tí mo sì ṣe fẹ́ lo fọ́nrán ìgangan ni wípé mo ti bá fọ́nrán sísítà ìpàdé nígbà tí a ṣe ń pariwo wípé ọ̀wọ́ adé ni o ọ̀wọ́ adé ni o ṣe mọ̀ pé ó ń léèyàn kan tó wá ń gbà náà tán ní ọmọ Fúlàní ní ẹ mọ̀ jẹ́ kókó sí lọ́wọ́ àmọ́ ariwo táwa náà pa wípé ọ̀wọ́ adé ló gbọ́dọ̀ débẹ̀ ọ̀wọ́ adé wá débẹ̀ tán wọ́n wá ń ṣe bí ẹni wípé àwọn ò mọ̀ èèyàn rí wọ́n mọ̀ pé àwọn èèyàn lọ́lọ́run lò fáwọn àtọmọ Ọ̀yọ́ àtẹ̀ntì ìsọmọ Ọ̀yọ́ ó wá ká sísítà yìí lára. Gbogbo nǹkan tẹ́ ṣe lánàá yẹn a sọ pé ó burú o bọ̀ tó yẹ kẹ́ ẹ rò dáadáa ṣe láti ìgbà tẹ́ ti wà lórí oyè tẹ́ ti joyè ìgbà tẹ́ ọkọ̀ joyè yẹn ìríta rí yín a rí yín ní ìrí ọmọ èèyàn gidi a dẹ̀ rí yín ní ìrí ọmọlúwàbí wípé sáà ọmọlúwàbí wà lára yín agbárùkù tìǹtìǹ inú gbogbo wa dùn mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí àwọn wèrè ọmọ àlè Ọ̀yọ́ àwọn ọmọ Málì tí ìyá wọn gbóyún wọn wá sọ́yọ́ àwọn ọmọ Fúlàní tó bá ìyá wọn sùn tán gbé wọn wá sọ́yọ́ wọ́n ṣì ń bọ̀ lórí péjì mi wá sọ̀rọ̀ but èmi máa sọ nǹkan tó wà nínú mi ọ̀rọ̀ náà gbé sọnù èso nílé ìgbé mi sọnù tèmi ṣé ní gbogbo ìwà tẹ́ ń wí sà ìgbà tẹ́ kọ́kọ́ dé a rí yín ní ìrí èèyàn dáadáa a rí yín ní ìrí èèyàn ọmọlúwàbí tí ó ní ìwà ọmọlúwàbí lọ́wọ́ ṣùgbọ́n gbàrà tẹ́ gorí oyè yẹn sà a rí wípé ìwà yín change àwọn kan sọ pé wọ́n kọ́ yín wọn ò kọ́ yín torí kò sí bó ṣe lè kọ́ èèyàn ní ìwà èèyàn tó bá kọ́ ní ìwà burúkú tó bá gbà burúkú ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni èèyàn tó bá kọ́ ní ìwà ire tó bá gbà ire ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni so tó bá ní àwọn tó ń tọ́ yín sí ọ̀nà àwọn aládùáìsì sọnù tó ń fún yín ládùáìsì kí ni yẹn ti wà nínú yín tẹ́lẹ̀ ni tí ò bá sí nínú yín ẹ̀ ní ṣe ẹ̀ ń pariwo pé ẹ̀yin nìkan lẹni tó lè ṣàdédé fi oyè jẹ lórí ilẹ̀ Yorùbá ìyẹn fún Ọ̀yọ́ kì í ṣe fúnlẹ̀ kóòtù òjíire ẹ gbàgbé òṣì ọwọ́ adé ẹ gbàgbé rádaràda kò sẹ́ni lè bá ẹranko Ọ̀ṣun rìn tó lè ní làákàyè ẹ tún wá report page mi àdófò
ìyẹn ní Ọ̀yọ́ nìkan ni Ọ̀yọ́ ò dẹ̀ ń ṣe empire mọ́ ayé gbọ́n ní 1930 lọ́yọ́ ti ṣe empire mọ́ tí àwọn Fúlàní ti gbadé lórí yín tẹ́yìn àtàwọn Fúlàní ti jọ pọ̀ tó ti gbadé lórí yín kẹ́ tó lọ gbadé aládìkún ìgbà yẹn lẹ ṣì jẹ́ empire o ìgbà tó jẹ́ wípé adé aládé lẹ lọ yálò ẹ̀ jẹ́ empire mọ́ àwọn British náà wá tán kó gbogbo wa pọ̀ tán sọ wá da Yorùbá yẹn àwọn Fúlàní ló sọ yín bẹ́ẹ̀ ọ̀dà Ọ̀yọ́ ní ìwùgàn àwọn Ògbómọ̀ṣọ́ Ìbàdàn wọn ò sí lọ́ndà yín rárá torí àwọn ló ya yín nílẹ̀ tọmọdé bá ṣumíkúmí àfẹwékẹwé àfinú ìdí ẹ̀ ni I don't care ẹ ti mọ̀ mí lánàá kó tó dé ní mi ò bẹ̀rù anybody ọ̀rọ̀ náà gbé dànù kò séèyàn kankan tó lè gbé mi dànù Ọ̀yọ́ tá a bá dẹ̀ kó Ọ̀yọ́ sílẹ̀ láàrin àwọn ọmọ kóòtù òjíire mélòó lọ̀yọ́ jẹ́ nínú gbogbo wa mo wá wo Almoruf tó ń sọ wípé ṣé a mọ̀ bí Èkìtì àti Oǹdó bọ́n ṣe jẹ́ sí ṣe bí ọmọ Bòkun ni wá ṣé a mọ̀ bọ́n ṣe jẹ́ sí Ọ̀yọ́ báwo la ṣe jẹ́ sọ̀yọ́ ṣé àwa wá tọrọ jẹrí lọ́wọ́ Ọ̀yọ́ ni Ọ̀yọ́ ló fẹ́ wá jalè nílẹ̀ wa tá a gbà fún wọn tá a fi sọ́dọ̀gún Kírìjì ẹ̀yin máa ń gba owó lówó ẹ̀ ń kó àwọn èèyàn lẹ́rú ẹ̀ ń ta àwọn ọmọ yín fẹ́rù ni ẹ̀yin tọ́ ọmọ yín fẹ́rù ni àwọn tọ́ ọmọ wa fẹ́rù ẹ̀yin Ọ̀yọ́ lẹ̀ ń pe ọmọ yín lẹ́rù àwọn baba ńlá ti wọ òfojọ́ kan pè wá lẹ́rù ọmọ ló ń pè wá wọ́n ní tọmọdé ò bá bá tàn ṣe bá rọba àròbá dẹ̀ ní bàbá ìtàn so gbogbo etí Almoruf tí ó ń ṣe tó ń sọ wípé Ọ̀yọ́ kìnnìkan báwa ṣe jẹ́ sí Òbòkun bí Òbòkun ṣe jẹ́ sí Ọ̀rọ̀míyàn ṣọ́rọ̀míyàn wọ̀n láti ilẹ̀ ni ó wọ̀ látòrí òkè ṣé Ọ̀rọ̀míyàn kò níbi tí ìran Ọ̀rọ̀míyàn ti ṣọ̀ wá kó tó dé Ọ̀yọ́ àwọn sítórì tí ò rújú ẹ̀ẹ́dẹ̀fẹ́ dọpọlọ tẹ́ bá ṣe ń dọpọlọ gbogbo èèyàn orí gbogbo èèyàn kodò kì í ṣe bí tèmi mo kún fáyọ̀ kò work kò dẹ̀ lè possible kì í ṣe bí ti tèmi kọ́ Almoruf yá omi Èkìtì ni mí Ifẹ̀ ni mo ti ṣàn wá mo mọ àdúgbò tí mo ti ṣàn wá nílé Ifẹ̀ mi ìwá látọ̀yọ́ àwọn Ọ̀yọ́ wá sékìtì wọ́n fẹ́ wá jà wá lólè ni wọ́n fẹ́ kó wa lẹ́rú but I ever fall into their victim at all àbí kí ló ń bá wa sọ kí n gbé yẹn sẹ́gbẹ́ kan olórí Ọwádé ẹ súnmọ́ bí asobìnrin sóbìnrin ọ̀rọ̀ kàn yín wọ́n ní tí ọkùnrin bá le títí no matter how tí ọkùnrin bá le tó bá ní ìyàwó tó bá ti jẹ́ èyí tó ní ìfẹ́ ìyàwó yẹn kò sí nǹkan tí ìyàwó yẹn lè sọ agbọ́ràn sí lẹ́nu tí ilé ọkùnrin bá ń tòrò kán lọ bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ tí ilé ọkùnrin ò bá dẹ̀ tòrò kán lọ bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ wọ́n ní ọmọ Ìdànrè ní bẹ́ẹ̀ tí ẹ̀ mọ ìtàn tó so Ìdànrè rí tẹ́lẹ̀ mo gbàgbọ́ pé ìgbà tẹ́ ti jẹ́ olórí láàfin ó yẹ kán sọ ìtàn Ìdànrè fún yín tẹ́yìn ò bá wá mọ nǹkan tó dá Ìdànrè ẹni tó tẹ Ìdànrè dó èmi á wá ṣàlàyé fún yín mà ṣe rí Ìdànrè yẹn ìkan nínú àwọn ọmọ ọ̀rọ̀ Ọ̀fẹ́ ló tẹ Ìdànrè tẹ́yìn wò ìdó nígbà tí ara Odùduwà ò yá tán ní kán lọ wá ẹran wá ẹran tá ń lò fún Odùduwà tá ń fi tọ́jú Odùduwà ìkan nínú àwọn ọmọ ọ̀rọ̀ Ifẹ̀ ló rìn tó rìn dé òkè Ìdànrè níbi tó ti rí ẹran ìgbà tá a fi gbé ẹran padà sí Ilé Ifẹ̀ Odùduwà ti gbéṣẹ̀ ìgbà yẹn náà wá sọ fún wípé ẹran yìí gan ó fẹ́ lè má wúlò mọ́ ìgbà yẹn ló wá sọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ wípé ibi tán tóun ti lọ pa ẹran yìí pé tán bá rí bí àpáta ṣe tẹ́ lọ síbẹ̀ tán bá rí bí ibẹ̀ ṣe rí pé ó ní àpáta lóríṣiríṣi atẹ́gùn fẹ́ ń bẹ̀ gbogbo nǹkan ga ń bẹ̀ náà ṣe ní kán wá wò náà ṣe wá síbẹ̀ tán wá wò náwọn kan ṣe kúkú tẹ̀dó síbẹ̀ tán sọ̀dọ̀ Òkè Ìdànrè lẹ́ni ṣé ẹ̀wọ̀ wá ni tí ọkọ yín bá tiẹ̀ ń hùwà èmi nìkan ni ìgbéraga gbogbo ẹ̀ ẹ̀yin ò ṣe báwọn wí ẹ̀ ṣe pé wọ́n ní kọ̀rọ̀ ọjọ́ tí ọkọ yín bá ti ní nǹkan ṣe tó yẹ kí gbogbo lọ́balọ́ba àwọn ládéládé tó wá bẹ̀lẹ́ mọ̀ pé ẹ̀ jọjúmọ́ tẹ bá ṣe láwọn ọba kan tó wálẹ̀ ní lánàá tó wọ́n bá yín ṣe kan torí president ni kì í ṣe torí ara yín ọjọ́ tẹ̀yin bá ti ní nǹkan ṣe tẹ̀yin àtọkọ yín tẹ bá ti ní nǹkan ṣe lẹ́mọ̀ wípé ẹ̀ nítumọ̀ níwájú àwọn ọba gidi tó ń gbà pé Ilé Ifẹ̀ lórísun wọn ẹ̀yin wá dé ẹ fẹ́ dorí ìtàn wa kodò Ọ̀yọ́ nìkan ni Yorùbá ọmọ kóòtù òjíire là wá àwọn ọ̀rọ̀ Ọ̀fẹ́ Olúfẹ̀ gbogbo wọn ti wà kó Oòduà tó dé a kàn ń pera wa lọ́mọ Oòduà pé àpọ́nlé torí àwọn nǹkan tí Oòduà ti ṣe fún wa la ṣe ń pera wa lọ́mọ Oòduà kò yẹ ká tiẹ̀ pera wa lọ́mọ Odùduwà rárá ó yẹ ká máa pera wa àwa ọmọ ọ̀rọ̀ Ọ̀fẹ́ àwa ọmọ Olúfẹ̀ àwọn yẹn ló yẹ ká máa kíra wa mú. Ọwádé ẹ lọ rò dáadáa o ṣe rí ọ̀tẹ̀ láyé yìí ó máa ń rí ayé èèyàn mọ́lẹ̀ ni ó máa ń gba ire dànù lọ́wọ́ èèyàn mo dẹ̀ kúkú jẹ́rìí bá mi onírìṣà ẹ̀ bá kú
ẹ bá kẹ̀ onírìṣà máa wò yín ni kò lè rí tiyín rò ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe nǹkan tó bá dẹ̀ máa ṣe láṣẹ àwọn ọmọ yín náà ní pọ́blẹ́mù tó ń gbóríṣiríṣi sítórì kiri online tí wọ́n à ń wò wọ́n torí a mọ̀ pé òjò ẹ̀sìn tó ṣú a fẹ́ mọ orí ẹni tá a rọ̀lé a fẹ́ mọ bí èrò ṣe wà lẹ́yìn yín sí àti bí èrò ṣe wà lẹ́yìn onírìṣà sí ẹ má dẹ̀ jẹ́ kó rọ̀ lé yín lórí torí tó bá ti bá lọ́rọ̀ yín lórí